Agbára jù wá lọ náà ṣe léyìí o. Ọ̀nà agbára ti gbàdúrà àgbàṣẹ́gun ní tílà èmi mi káàsì èmi náà mi tún fọ. Ní ìdáni èmi mi ṣe èmi kàn máa bàjẹ́ kò sínú eléyìí o. Àwọn tó lágbára jù wá lọ ṣùgbọ́n Ọlọ́run lágbára jù wọ́n lọ. Ẹ ṣe ẹ̀túrú mi o. Abẹ́rẹ́ nǹkan ilé ayé pé méjì bẹ́yàn wá ń gbàdúrà wípé ní tí mo fọwọ́ mi kó jọ mọ́jẹ̀ ń fọwọ́ mi dàrú. Bó ń ṣe bíi towó ronṣokí o. Abẹ́rẹ́ máa yẹn bricklayer ni ó lòun káàsì ẹ̀ fúnra òun ilé òun ni òun náà lòun tún fọwọ́ òun wò. Pé àwọn orin kọ̀ọ̀kan tó ń bá lè rí yọ ń bẹ̀ sìmẹ́ǹtì ò ṣe é lò kọ́ńkéré ò ṣe bó ń ṣe fọ́ kò ṣe é pò pọ̀ mọ́ ṣùgbọ́n àwọn orin kọ̀ọ̀kan tó ń bá lè fọwọ́ òun yọ ó lè wúlò lọ́jọ́ ọ̀la òun ti sarajọ òun ti move on ní tóun ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ fọ́pọ̀lọpọ̀ ẹlòmíì bá lọ àìmọye àwọn èèyàn náà ti kú bàbá kan mọ̀mọ́ kan dúró sí ẹ̀gbẹ́ sàárè rẹ̀ bí tán sin ọkọ rẹ̀ sí ló sọ pé ibí ni tán sin àwọn sí pé nígbà tán sì ti wá wọlé báyìí àwọn ó sì sin síbẹ̀ náà ni bóyá ìpínlẹ̀ Èkó wà tún wo ibi wọ́n wú ibi òkú rẹ̀ àti mọ̀ ṣùgbọ́n lọ́rọ̀ kan bàbá Fẹ́mi Fálànà ti dá sí ọ̀rọ̀ yìí kọjá bẹ́ẹ̀ ṣe lérò bẹ́ẹ̀ náà ni ó ti dọ̀rọ̀ ilé ẹjọ́ ṣùgbọ́n wọ́n fojú wọn náà gbólẹ̀ torí bí wọ́n ṣe lọ ilé ẹjọ́ tó tí wọ́n sì gba ìwé wípé ẹ̀rẹ́ fi sí àlẹ̀mọ́ kan dá iṣẹ́ dúró wọn ní lẹ́yìn ìgbà náà tún lọ wó ilé mọ́ wọn lórí lóru. ṣùgbọ́n wọn láwọn ní ọ̀rọ̀ sọ fún wa pé àwọn tí ò mòfin wọ́n ń fọwọ́ pa ìdà òfin lójú pàápàá jùlọ gómìnà ìpínlẹ̀ Èkó Wike wọ́n mú tiẹ̀ náà mọ́ à ń gbé àwọn èèyàn bọ̀ wọ́n jọ dá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ òròǹsòkì. ó dá níbẹ̀ yẹn já dé ilẹ̀ Haúsá níbi tí ọwọ́ àwọn ọmọléeṣẹ́ ológun pàápàá jùlọ àwọn tí mò ń wo young ọmọléeṣẹ́ ológun ni wọ́n tọwọ́ wọn ti bá arákùnrin musa ń gbọ́ àwọn tí mú Boko Haram ní ọmọ àlè àwọn náà máa ń pa àwọn ò yanjú eléyìí ní ẹgbọ́ ṣé kí wọ́n yanjú ẹ̀ ṣé àbíkọ́ mọ́ yanjú ẹ̀ ṣé kàn take a law into their hands ṣé tó bá yanjú ẹ̀ wọ́n take a law into their hands ni. Don't catch an Boko Haram. Don't catch an. We come the armor, but we don't grab them. What did they stop? Aso. Amen, the runner. You move. Àwọn eléyìí ó yanjú eléyìí ni o mo ṣe ń gbò wọn yìí wọ́n fẹ́ lọ yanjú rẹ̀ ni wọ́n ní fi ṣe tàwọn Yorùbá wọ́n bá rí Fúlàní báyìí tó gbébọn kojú sí wọn wọ́n tún fi kámẹ́rà náà wọ́n kọjú sí wọn ó ga o. Nígbà yẹn jẹ́ wá sáré dé orí ọ̀rọ̀ PDP Wike ti sọ̀rọ̀ ó lòun faramọ́ bílé ẹjọ́ bí wọ́n ṣe wọ́ ẹgbẹ́ PDP ńlẹ̀ túrútú tán gbà wọ́n láàyè kan ṣe convention tán ti dájọ́ sí December ló sì àbí oṣù yìí àbí oṣù yìí náà mọ̀ fẹ́ ṣe inú Wike dùn àmọ́rọ̀ rẹ̀ bọ̀ ṣùgbọ́n àkọ́kọ́ dé ọ̀dọ̀ Seun Channels níbi tí ó ti tẹ máìkì sí kan nú àwọn abẹnugan ẹgbẹ́ PDP ó kọ́kọ́ ń lérí àwọn làwọn sì wà formidable jù àwọn náà sì wà strong jù kò sì ẹgbẹ́ opposition kankan wọ́n ṣe ń wọ́n ńlẹ̀ inú mi dùn bí ṣe ń ṣe wọ́n ńlẹ̀ ẹ jẹ́ àfi wọ́n pa wẹ̀ẹ́dẹ̀. Your party is just a disappointment. We can't run a nation. Therefore, the opposition party in any democracy is a very strong leg of any democracy. And if democracy must thrive, we must have a very, very strong opposition. Yes. And that's why a lot of us feel disappointed that PDP is like a joke. I don't know whether you guys understand the essence of opposition and the danger when opposition is not strong in a democracy. We have a strong opposition. Till tomorrow, PDP remains strong, either you like it or not. With all your internal issues, you cannot even. You can't take it away. Have you been, as a party, been able to stand up to the ruling party, challenge the policies of this government, probe the policies of the government, prefer alternative to the policies of this government? Yes, I agree with you. Something is fundamentally wrong. It's not only about the PDP, one of the civil society group. Challenging the ruling party is not the responsibility of one party. While the PDP is having a challenge, we run a multi-political party democracy. We have Labour Party, we have AAC, we have ADC, etc., etc. So it's not only about PDP. PDP is having internal problem. I agree with you. And we are victims of our own internal problem. Our inability to resolve our own internal affair. That's what placed us to where we are. And just as you said, you can't say the party is dead. Because they still have recorded millions of memberships across the country. Is the party breathing? Definitely. Or is in life support? It's not on the life. You can use any. You are a journalist. You are giving your party a timeline upon which you need to resuscitate. You said within the next 30 days, It sounds to me like a party that is on the life support. Definitely, we have time to resolve this matter. This conference can be done within 2 weeks. The matter of notifying we have emergency situation, and that is just it. All right. We have been deceived every time by telling you anything that happens in the party is a tale of affairs of the party. No.
We're not talking about I'm the chairman of the party. We're not talking about the secretary of the party. No, we're saying that the laws are there to follow. You must do this and do that before you do the best. If you don't follow the law, then there's nothing we can do. So fortunate that the National Convention cannot hold the so-called purported National Convention. There are some people thought that no other person will collect from. Nobody will sit down to discuss where anyone is home. Few people will sit in their houses and zone positions and put the funds in their pockets. It has never been bad like this in the People Democratic Party. ẹ wo ọjà kúrò lórí ọ̀rọ̀ tí wọ́n wàhálà tí wọ́n ní ẹ wàhálà àgò ní ó pa láìsí wọ́tà tó bá tán bá rí tán fira wọn dá lára. Àyà kí ni mò ń wò iná mo mọ̀ rí àwọn ọlọ́pàá àti onímọ́tò tán bára wọn fa wàhálà. Ìjà agbọ̀n tí ń ṣẹlẹ̀ ń jọ bẹ́ẹ̀ ni pé ọlọ́pàá ti yọ plate number rẹ̀ sọlọ́pàá ní agbára àbí àṣẹ láti mọ yọ plate number onímọ́tò. To open somebody's car unwillingly to collect his plate number. Yes. Then what happened? We will not know. What happened? You will not know. You don't have that right. You don't have that right at all. I will seize you. I will drag you. Why do you want to drag me? Why do you want to drag me? Why do you want to drag me? I said I have the right to have a video. You don't have that right to open somebody's phone. Carry the paper and go. ẹ wo ẹjẹ́ kó ń bẹ́ o ẹjẹ́ adélé haúsá ìṣòro sọ̀tọ̀ọ̀tọ̀ àwọn ọmọ tẹ́ ń wò lórí ilẹ̀ eléyìí exam náà ń kọ́ ìdánwò school ẹ mọ̀ gbọ́ answer us questions kì í ṣe lékè wo school nàìjíríà rèé o wọ́n jókòó sí lẹ́ẹ̀lẹ́ wọ́n sì ń ṣe exam. Nàìjíríà. Answer all questions. ó rẹ ẹjẹ́ kó ń bẹ́ àwọn ẹjẹ́ àyà ní Jos ilẹ̀ haúsá náà ni àyà ò sì sọ pé fídíò yìí ó sọ pé ó ṣẹ̀ ṣẹlẹ̀ lánàá ni. Ẹ̀yin èèyàn mi tí mo máa ń gbọ́ rí o ẹ ń bá lè bá ń confirm ẹ bá ń rí confirm àyà lòun ti confirm ẹ ṣùgbọ́n so ṣe é gbọ́ létí lánàá tí wọ́n fi Nàìjíríà sí kàtígórì CPC ìyẹn country of particular concern tí Trump tó kéde rẹ̀ wọ́n ní pápápá láwọn bandit tún ti lọ pa àwọn kristẹni 12 wọ́n fẹ́ fi represent ọmọ ẹ̀yìn Jésù pé 12 ni án. Mo ní ìwọ Ọlọ́run ṣé lóòótọ́ lọ̀rọ̀ yìí àbí fọ́nrán tó ti pẹ́. Eléyìí tí mò ń wo ìtérò pọ̀ yìí mo mọ̀ pé tìgbà tí yé wá tà lélẹ̀ eléyìí ti pẹ́ ṣùgbọ́n gbogbo ẹ̀ náà ẹ̀rí rèé o tí Sultan ń béèrè wípé kán fẹ̀rí hàn o. Bẹ́ẹ̀ náà ni àwọn sínétọ̀ ní Amẹ́ríkà wọ́n ti bẹ̀rẹ̀ sí nàka àbùkù sí Sultan wípé ó mọ̀ síṣẹ̀lẹ̀ yìí. Bẹ́ẹ̀ náà ni arákùnrin tí ọ̀rẹ́nu ọmọkiri gbé wá lọ́jọ́ sí Mike Arnold òun náà ó nàka àbùkù sí Sultan wá ń jọ bí ẹni wípé ọjọ́ ọ̀dájọ́ Sultan ti pé ṣùgbọ́n ọ̀rọ̀ pọ̀ núwèé kọ́bọ̀ o. Tẹ́ ẹ bá gbọ́n táwọn èèyàn sọ ìjọba náà ti dá padà àwa náà ṣàtótónu tiwa lé lórí àti ìyà àtàbùkù tí ó kan Nàìjíríà látàrí kàtígórì tán fi wọ́n sí ṣùgbọ́n àkọ́kọ́ fẹlẹ́ ìtọ́yìn lẹ́nu wò àwọn haúsá kan náà tán máa ń sọ̀rọ̀ sókè wọ́n sì gbèsè yín ìjọba Nàìjíríà ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ ìkànnù wọn á fi méjì yòókù sínú àkójọpọ̀ ìròyìn tó ní igi kan ni o ṣùgbọ́n ẹ̀ka rẹ̀ pọ̀ igi kan náà sì rè lórí ọ̀rọ̀ persecution genocide Christianity ní Nàìjíríà. Sọ́lọ́run ní gbèjà wa Sọ́lọ́run ló gbàdúrà Kristẹni inú ń bí wọn Múríkì náà ga ẹnu sókè ó ń pariwo ẹ̀yin Kánò so yẹ kẹ́ ẹ ṣe báyìí fún Tinubu fẹ́ràn yín. Gbogbo àwọn tó sọ̀rọ̀ Báyọ̀ Ọ̀nànúgà náà ó sọ̀rọ̀ sí sẹ́nétọ̀ wọn ní USA ṣùgbọ́n ọ̀rọ̀ wọn kí ni bó ṣe ń gbé tí ọ̀tún wọlé ní gbé tí òsì jáde wọn ràn wọn tá ń rángun ṣe USA ò ràn wọn. Ẹ bá ń tẹ̀sí lábẹ́ ẹja gbọ́ lẹ́nu arákùnrin. Nigeria has finally been designated as a country of particular concern by the US, right? The question we should ask ourselves now is, do we actually merit, do we deserve this designation? I'm telling you my answer is total yes. Why do I say yes? Looking at it. In this same country, BH members were rehabilitated and billions showered on them, for the purpose of rehabilitation. In this same country, bandits were negotiated with, and the government did not do anything in that regards. In this same country, we've had radical scholars coming out to preach message of finish them, buy them. Nothing was done in that regards. In this same country, people have been unalived on the basis of
they have insulted a particular religion, they have insulted the holy prophet or whatever, has there been justice in regards to people that carried out all this jungle justice? The answer is no. In this same country, a retired commodore came out to say that they have presented, the government is aware of some of these radical people that are sponsoring these radical elements, some of which are in government, Abi, under President Buhari. And what was done in that regards? So far, we've not had anything. And a lot of other variables, a lot of happenings, right? And let's face it, the point of disagreement now is in regards to why term it Christian genocide, not a general or genocide or whatever. The fact is, somebody must complain. And when you complain, it's going to be viewed on the aspect of who is complaining and how it affects the person. But broadly speaking, I want to categorize it as there are some radical elements that are centered and they are bent towards ensuring that they carry out a cleansing of some people that don't see things their own way on the basis of religion and on the basis of tribal affiliations. Yóò dáa fún ọjà rẹ ọmọ àbòkí yìí ó wà lára àwọn tí mo ń sọ tèmi ò rò pé àbòkí original lélẹ́yìí ò torí ìmọ̀ sòótọ́ ọ̀rọ̀ ṣùgbọ́n arákùnrin kan tiẹ̀ wá lá gbogbo ọ̀rọ̀ mọ́lẹ̀ àdúrà mo ń gbà fún pé kán mọ̀mọ́ wá kiri àbí nígbà tí wọ́n sọ pé àwọn tó pa Deborah lọ́jọ́ sí àtàwọn kan tó pààyàn kan ní Sokoto kọ́ náà ti pa Deborah ṣùgbọ́n wọ́n tó pẹ̀lú míì náà ní Sokoto tán ní àwọn tó pa wọ́n àwọn jihadis àwọn ọmọ lẹ́kẹ́ àwọn àlùmọ̀jèrì wọ́n mú wọn nígbà náà àwọn ọlọ́pàá mú wọn wọ́n ní Sultan wà lára àwọn tó ní wọ́n tú wọn lẹ̀ wọ́n tiẹ̀ fẹ́ jó àfihàn emir nígbà náà nígbà tẹ̀mí àsọ pé nǹkan ṣe ò dáa àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ mélòó nù wọ́n mọ̀ náà fún wọn ní judgement wọ́n prosecute wọn by sharia law wọ́n fún wọn ní 6 months wéré kan tí wọ́n mọ́lé kì í sí ìṣẹ́wọ̀n wọ́n sọ̀rọ̀ ìjọba ò sọ̀rọ̀ gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí ìjọba ò sọ̀rọ̀ wọ́n náwó sórí Boko Haram sórí Bandit àwọn tán pa ń yé wátà dọ́là wọ́n sì wíbàrò tán pínlẹ̀ wọn lọ́wọ́ ń bẹ̀ náà tí ì kiri ṣé wíbàrò lẹ àwọn tẹ́ ẹ ti pẹ́ bí wọn ẹ wá ń ha wíbàrò lé wọn lọ́wọ́ ṣé ẹ rò pé ìdájọ́ àwọn èèyàn kan ń bú Trump o ṣùgbọ́n ibi tí oníkálukú bá ojú tó a bá fi wò náà ni ẹ bú Trump jù bẹ́ẹ̀ lọ ó ti gbé ìgbésẹ̀ yóò sì affect Nàìjíríà gbogbo ẹnu tí àwọn olórí yín lé àwọn ò bẹ̀rù Trump àbá rẹ Tinubu ò sọ bẹ́ẹ̀ lọ́jọ́ sí ẹ má bẹ̀rù Trump jàre lórí ọ̀rọ̀ ajé sọ̀rọ̀ ajé nìkan náà máa fi ṣèlú ebi ìlú tó bá tòrò ni ó rí ọrọ̀ ajé ibẹ̀ tó dáadáa àbẹ́ rò pé lè gbójúlé France lemọ́lemọ́ yín lẹ́yìn France lójoojúmọ́ ṣé France ni ó ta ogun fún yín ṣé France lè dúró lẹ́bi Amẹ́ríkà àmọ́ wòran yín ẹjá kò ń bẹ̀rẹ̀ yòókù dínú àkójọpọ̀ ròyìn dẹ́ndé ọ̀rọ̀ ń bọ̀ owó ọ̀rọ̀ tí wọ́n jọ sọ síra wọn pàápàá jùlọ lórí sàríà wọ́n fẹ́ kómi sàríà ńlẹ̀ ẹjá kò ń bẹ̀rẹ̀ jẹ́ àdọ́dọ̀ àgbà òṣèré yìí mọ́mọ́ wa dáadáa Péjú Ògúnmọ́lá tí ọmọ wọn ṣaláìsí láìpẹ́ yìí wọ́n ti wá ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ wọn bẹ́ẹ̀ náà ni wọ́n fi àsìkò yìí wọ́n fi ń sọ fún àwọn ọmọ Nàìjíríà pé ara àwọn ti léwẹ́ pa àwọn ṣiṣẹ́ o ẹ mọ́ sọ àwọn di kàn mọ́ tọrọ owó kiri o. àmọ́ bí mo ṣe wà nínú ìbànújẹ́ yìí bẹ́ẹ̀ ni gbogbo àgbáyé jẹ́ kí n mọ̀ wípé àwọn wà lẹ́yìn mi mo rí ìfẹ́ tẹ́ fi hàn mí o mo ń fìlì àdúrà yín ìtọ́jú yín gbogbo ẹ̀ náà ni mo rí ẹ ṣé mo dúpẹ́ o. From the bottom of my heart I want to say a very big thank you to everybody across the world. Mo mọ̀ lórí o. Orin ìgbàgbọ́ kan sọ wípé ìgbà tó bá tẹ́ wá lọ́rùn you are the most high. Bí ó dẹ̀ tẹ́ wá lọ́rùn you are the most high God. Mo ti gbà fọ́lọ́run pátápátá. Ẹ ṣé mo dúpẹ́. Mo mọ̀ lórí. Today I rise again. Not because the pain is gone, but because I know Ayomekun will want me to. My passion calls, and it is time for me to return back to the screen where I belong to. To all filmmakers, directors, producers, and my industry colleagues out there, I am back, stronger and wiser. Let's make magic again. Isheya. Ó dá ọmọ mọ́ wá Péjú Ògúnmọ́lá, we wish you well. Yọ yẹn kò ní yẹ lẹ́mí ogun ẹ̀ ní ríró ẹ̀ màá wá náà ní rí. Ẹ jẹ́ àwa dé Benin Kebbi. Arákùnrin tẹ́ ń wò gangan ó ní deputy speaker.
deputy speaker assembly wọn ní ìpínlẹ̀ Benin Kebbi wọ́n ní Bandit ti jí lọ. Wọ́n jí gbé lọ nígbà tó kírun ìṣá ìtàn wọ́n lò náà jí gbé lọ lánàá yìí náà jí gbé lọ. Mo ní èmi ò mọ̀ pé lọ́dún yìí ni Ọlọ́run ó jẹ́ kó tètè mọ kan àwọn náà mọ̀kànmọ̀kàn lóye kan ó ti ń kà wọ́n lórí odidi deputy speaker tọ́jọ́ ń fún wọn ní amnesty Benin Kebbi lẹ́gbẹ̀ẹ́ Sokoto. Mo náà sì kù bẹ́ẹ̀ tí wọ́n ẹ̀ ó ṣẹlẹ̀ sí wọ́n kù bẹ́ẹ̀ wọ́n sáà ní wọ́n ń wá àwọn ọlọ́pàá ti sọ pé kán remain calm. Mo ní ó dáa kọ́lọ́hún sì wá ṣe kàn yẹn ní àwọn ò ní ìlera ransom àní gbogbo ń tán wò ràn yìí yóò kan àwọn náà gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n báyìí ni yóò kàn wọ́n bí iṣan ọrùn yóò kàn wọ́n. The wife that you abuse, that you beat like apostolic ban. I bet you that Nigeria does not know that you are an abuser. You are an abuser to your wife, and you think that the world is keeping quiet and they don't know. So we know that you're an abuser. Should I remind you what happened when a young lady came to your house and your wife came down with her and you came back and you retaliated the bit her face? Ẹ wo bọ́rọ̀ yóò bá yé yín ẹjẹ́ ńlá yé yín arábìnrin kan tá a gbé fọ́nrán rẹ̀ lọ́jọ́ sí tó ní lára àkànnà àwọn ẹbí àpabì òun náà fẹ́ bóyá bọ̀dà ẹni tó tẹ̀lé lè ní abẹ́ tí ó jù lọ ó sáfẹ́ kan nù wọn tó tú àṣírí rẹ̀ lọ́jọ́ sí tó ní wọ́n ń fi pọ́nrán lọ́hùn náà ó ti wá jáde síta ní ìsìn wípé olórí yín kan náà àwọn olórí yín tẹ́ ẹ̀ ń wo picture ẹ̀ ó ló máa ń na ìyàwó ẹ̀ bẹ́ẹ̀ ní lùbàrà ni pé lọ́jọ́ kan ọmọ kékeré kan wọlé ìyàwó rẹ̀ lọ sàlẹ̀ ó sì gbá ọmọ yẹn létí pé ìgbà tí olóyè náà ní bọ̀dá yìí tó fi dá ìyàwó rẹ̀ lóhùn mo ní àwọn méjèèjì náà wà abusive àwọn méjèèjì náà ìkan àràsì ọmọ kékeré òun àràsì ẹ̀ padà wàhálà wọn nù kán akọ́hàn tí àràsì ara wọn tẹ́ra wa lọ́rùn o wọn kò tí ì tẹ́ àwa lọ́rùn kán lura wọn déta káàsìrí tú kọjọ́ ẹ̀san sí bẹ̀rẹ̀ ṣùgbọ́n tí wá ń sọ fọ́lọ́pàá ní ìsìn bí nǹkan bá ṣe òun torí ó ní wọ́n ti ń dún kùkù mọ́ òun wọn náà ò lè tú adúrú nọmba 3 àbí nọmba 3 kan ní bọ̀dá yìí ní Nàìjíríà alágbára ó lè sọ̀rọ̀ adúrú ọ̀rọ̀ nǹkó tú ta kó má retaliate bóyá torí ẹ̀ ń bọ̀dá ò sí rí ti Natasha Romọ ẹ jẹ́ kó ń bẹ̀ ẹ jẹ́ àdọ́dọ̀ arákùnrin yìí ó ti ń sọ̀rọ̀ nípa tí àwọn agent tí wọ́n ń bá yàn wálé Nàìjíríà ń ṣe ní ìsìn ó lóun rí lé 700k ṣùgbọ́n 1 million náà béèrè fagreement àtàwọn nǹkan míì mo lẹ́yìn tí mo nǹkan kan wọ́n hàn yín lé mọ̀ next year wọ́n àti ìmọ̀ gba owó orí lọ́wọ́ àwọn tó nílé nìyẹn o ilé tẹ̀ ń gbà ní ìsìn ẹ jẹ́ kán bẹ̀rẹ̀ sí gbowó orí lọ́wọ́ wọn orí yín náà fi fagbọ̀n. One damage. You know this equation now when I look am this equation person suppose go jail like this now one I don't know maybe na me or na the agent abi na the landlord go jail but police suppose carry one person out of all of us now. House rent me na lis ten o. House rent 700k na wetin dey tell me agreement and commission 500,000 wetin you damn they suppose jail one person and another agent all those agents I swear to God they suppose jail one I swear to God if they never auction one for year party the rest no go wise I no dey understand wetin they dey do I no know if government come cash you finish make you come go rent house for where church dey maybe your front or your back or your side your own don finish church abi school all those schools still dey okay somehow but you see all those church wey be say every Friday for night they dey do VG some dey do Wednesday program for night they go use am do VG you no go fit sleep I swear to see me I don witness am well I swear to Almighty God you no go fit sleep you no go fit sleep. See I want to do this video as a contribution as all of us keep quiet January go soon come. All of us suppose dey put mouth for this matter. For abroad, when people dey pay tax, then they give them free health care, then they give them free education. Now this thief government, Tinubu government, they want to start collecting my hard-earned money. I enter my house by 11 yesterday. As I dey hold up, now 11 o'clock I go hustle. Now 11 now I enter house. By January now this people go come say they go collect 20%. Abi how many percent as tax? And all of us keep quiet. I swear, if they collect this my money while they sweat every day, and they don't do roads, and they don't do bring out policy, we go give us free health. The shop, not only God, now I go punish it.
ọjọ́ ayọ̀ lọ́jọ́ òní, ẹ̀yin áńgẹ́l ẹ wá bá wa yọ̀ fún ayọ̀ ńlá tó sọ̀kalẹ̀ sárí ìjọ Séráfù táwátáyé yìí, ogun ọ̀run ogun Ọlọ́run ẹ bá wa yọ̀ nídìílé aláyọ̀ yìí. Gbóhùn yín ga ẹ̀yin Séráfù ti kérúbù, ẹ bá wa yọ̀ ayọ̀ òní. Ẹ kọrin ògo sí mẹ́ta lọ́kan, ẹ kọrin ògo, ẹ kọrin ògo sí mẹ́ta lọ́kan. Ọ̀kan wáyé ọba ọ̀run, ẹ̀mí wa yọ̀ sí Ọlọ́run wa, ó ti ṣíjú àánú wò wá, ogun ọ̀run ó yá kẹ́ wá bá wa yọ̀, ogun ọ̀run ẹ bá wa yọ̀. Gbóhùn yín ga ẹ̀yin Séráfù ti kérúbù, ẹ bá wa yọ̀ ayọ̀ òní. Ẹ kọrin ògo sí mẹ́ta lọ́kan. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ayọ̀ yóò kárí gbogbo wa nítorí èmi ka oṣù yìí, oṣù tuntun nínú oṣù kọkànlá sí oṣù ayọ̀. Ìdílé aláyọ̀ náà sì rèé, gbogbo ẹ̀ ó yílura wọn ni, ayọ̀ wọnú ayọ̀, ayọ̀ yílu ó yí wọnú ayọ̀, ayọ̀ wọnú ayọ̀. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Mo kí n káàbọ̀ sínú oṣù tuntun o. Ẹ jẹ́ àkọ́kọ́ kí Ọlọ́run náà, Ọlọ́run tó ní gbogbo ọjọ́ lọ́wọ́, tó ní gbogbo ìgbà, tó lákòókò, tó ní gbogbo oṣù àti gbogbo ọdún. Báwa kàn fi kàlẹ́ndà sí ní tá à ń kà á. Ọlọ́run tó lọ́kàn ike ṣe kò ní bẹ̀rẹ̀ kò lópin. Adúpẹ́ o. Àkàbà kọkànlá tún gbẹ́sẹ̀ lé báyìí o, kò ní yẹ̀ lẹ́sẹ̀ wa láṣẹ Ọlọ́run Èdùmàrè. Torí ẹ̀ la ṣe fi orin ayọ̀ wọlé. Ó sì ti bọ́ bá dá májẹ̀mú pé bá ti ń yọ̀ sí ọ, ó mọ̀ fi ṣe àlékún fún wa. Adúpẹ́ o. Orí ìtumọ̀ ayọ̀ ẹ̀ ń bá ti láyọ̀, ó nídìí àti mọ̀ bèrè mọ́tò, ó nídìí àti mọ̀ bèrè ilé, ó nídìí àti mọ̀ bèrè ọmọ, ó nídìí àti mọ̀ bèrè oríire kankan. K'Ọlọ́run sá ti fún ọ láyọ̀, ó wà á rí n'tọ́lọ́run ó fún ọ. Gbogbo tí ó ṣe fún ayọ̀ ni ó mọ̀ bá wa. Yóò ṣe mọ́tò fún ọ, èèyàn bá ra mọ́tò ṣe bí ayọ̀ ní bá wa. Yóò kọ́lé fún ọ, káwa sá ti mọ̀ fún Ọlọ́run láyọ̀. Gbogbo tí ó ṣe ó ní líìsì ẹ̀ lọ́wọ́, yóò mọ̀ ṣe ní wẹ́rẹ́ báyìí ni, wẹ́rẹ́ ló bá wa ṣe. Ó dáwọ́ orin ẹlẹ́ẹ̀kejì, happy new month. Mo fẹ́ kọ orin eléyìí tí mo kọ lọ́jọ́ sí, mo ti gbàgbé rẹ̀. Bá mi kan ló rán létí wípé ká tuntun kọ, tí mo sọ wípé ìṣẹ̀lẹ̀ kan yóò ṣẹlẹ̀ o nínú ọdún tá a wà yìí ni, ìṣẹ̀lẹ̀ kan yóò ṣẹlẹ̀ o táwa yóò fi rọ̀nà lọ. Àní ìṣẹ̀lẹ̀ kan yóò ṣẹlẹ̀ o nínú ọdún tá a wà yìí ni ní Nàìjíríà. Ìṣẹ̀lẹ̀ ńlá kan yóò ṣẹlẹ̀ o tí Yorùbá nation ó fi rọ̀nà lọ. Bá ṣe mọ́ kọ́nu ohun tí ẹ̀mọ̀ wẹ́yà mo ṣe kọ́ lálákọ̀ọ́kọ́ náà ni mo tún gẹ́ẹ̀tì ẹ̀, ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ ńlá kan yóò ṣẹlẹ̀. Àwọn òfin wọn pa wẹ̀ẹ́dẹ̀ àti wẹ̀dẹ̀wẹ̀dẹ̀. Mú kí yín káàbọ̀ sínú ìdílé aláyọ̀ inú oṣù tuntun. Last month mo ti rí yín last, I miss you. Ó dá ibà ròyìn náà ní ibà gbọ́n débẹ̀ ibà ìrìnà ibà Sanawole. Èmi náà ní ibà kanjú abẹ́ǹkò ibà lọ tààràtààrà. Tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn báyìí láàmú rìn. Ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ ṣùgbọ́n tó bá rẹ̀ ń tí ń pẹ́kọ̀rọ̀ wájú rẹ̀ ìwọ náà ṣe kíni? Ìwọ náà pa gílọ́gílọ́. Mọ́rìn sàn gbalé símọ́ náà tán kó o má bàa gbalé símọ́ níyà. Bẹ́ẹ̀ náà ni èmi ni mò ń jẹ́ ibà confirm ẹ̀kọ́ tó sẹ́ndì ẹ̀. Mo bẹ̀rẹ̀ gbèrò ìfò gànà ní oṣù tuntun láti wọ̀ yìí o. Kì í ṣe gbogbo ọdún nìkan lèèyàn máa ṣe new year new revolution o. New resolution náà wà, ó bá oṣù wá o. Bẹ́ẹ̀ náà ni ẹ lè pè mí ní ibà àlẹ̀jẹ́lì ibà rìpọ̀tẹ́lì gbogbo tẹ́ ẹ bá gbọ́ lórí ìkànnì. Kí ni o àlẹ̀jẹ́lì rìpọ̀tẹ́lì àwọn òbá yẹn ló kọjá o. Àsìtàbùkù èèyàn kankan, àwọn àgbéròyìn ní àfọ́ọ̀mù opinion
lórí ìròyìn kankan sí èèyàn kankan. Èmi náà ni mò ń jẹ́ ibà ọ̀pàpà parada àyà parada òun ọ̀gá rẹ̀ parada òdà ìyanu abala kọ́mẹ́sẹ̀ san abala èèyàn olólùfẹ́ wa. Ibà ọ̀pàkà yín náà rè o ọkọ̀ àwọn òpèkè ọkọ̀ àwọn sún 16 bá mi akínyẹmí òní wọ́n fẹ́ gbà nú àwọn ìyàwó mi yà kọ̀ wọ́n ní kò sí í sí bẹ́ẹ̀. Ẹ wá bá ń fọba lé lẹ́yìn tẹ́ bá pè ní ibà gbé wọn débẹ̀ ibà alálàyé ibà fayọ̀kọ́ tiẹ̀ ibà kéde fún Yorùbá nation ká bàtà ká mọ́ dènà pẹ́nu àkóso tuntun lẹ́ẹ̀kan sí o. Ó ra gbogbo eléyìí tẹ́ bá pàdé inú Abala Lerefe ó ti dàbí ẹ̀yìn tẹ̀kùn fi sọ ayọjú lójú fèrèsé ni. Alákọ̀ọ́kọ́ nù Abala ti Sanawole. Alákọ̀ọ́kọ́ nù àkórí ìròyìn tòní. Ẹ jẹ́ á lọ tààràtààrà lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lánàá. Mo láàfin wọn pa wẹ̀ẹ́dẹ́ àti wẹ́dẹ́wẹ́dẹ́. Ara ń kan federal government báyìí. Ara ń kan wọn gan-an ni wọ́n jáde tán. Ìròyìn tòní ìgà kan náà ni. Ṣùgbọ́n ó pín yẹ́kẹyẹ̀kẹ́. Ó ní ẹ̀ka ìgà kan náà ni ṣùgbọ́n ní ẹ̀ka àkànmú bí ìròyìn kan sí méjì sí láti ọ̀dọ̀ bàbá wa Fẹ́mi Fálànà làbá kó gòjá ṣùgbọ́n a fẹ́ lójú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lánàá tí orílẹ̀-èdè USA tí wọ́n categorize Nigeria as one of the countries of particular concern. Ẹ wo ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀ àwọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀ dálẹ̀ Nàìjíríà náà ti dáhùn àkọ́kọ́ mú nínú èsì tí Nàìjíríà fi dáhùn náà. Nàìjíríà dá wọn kọ lẹ́tà gbàgàràgbàgàrà báyìí sí USA àwọn náà kọ gbogbo ohun tí tó kàn wọ́n ń tàwọn rí kí ló dé tẹ́ ẹ́ ṣe bẹ́ẹ̀ sáwọn. Lámọ́kàn bá ní kí tí ẹ̀ ní gan-an ṣe bí USA ló pè wọ́n bẹ́ẹ̀ pé kí ló fẹ́ dì kí ló fẹ́ fàmù ní ọmọ nǹkan kan a kàn ń gbọ́ à ń fetí gbọ́ ara kan Gaza àwọn lọ́wọ́ yìí. A gbẹ̀yàn kan bọ̀ tí ó ṣàlàyé gbogbo ewu tó wà nú ẹ̀. Ewu ń bẹ lóko ló ń gẹ́ gan-an ní ìgbésẹ̀ àná yẹn ó ṣe wáá jẹ́gbà tí wọ́n ṣe rí sọ fún àwọn ọ̀gá ológun a tún fẹ́ wọnú oṣù tuntun Nàìjíríà bẹ̀rẹ̀ wọ́n bá fi Nàìjíríà sínú gáló. Ẹ wo yóò bá ojú yóò bá mú àwa gan sọ púpọ̀ bẹ́ẹ̀ gbọ́ ẹ̀yin tẹ́ fẹ́ rèé ṣe dẹ́tí December wọ́n láwọn Kristẹni tí ń bọ̀ láti USA wọ́n lọ́pọ̀lọpọ̀ wọ́n ti withdraw mo ní kóyákóyá náà fi ṣe wọ́n ní bẹ́ẹ̀ ni. Àmọ́ bẹ́ẹ̀ wo tíjọba sọ ìta tí ń sọ yẹn lọ́wọ́ náà ni sẹ́nítọ̀ tí kìíníjọ́ àti ẹ̀gbọ́n kankan lẹ́nu Ọ̀gbẹ́ni Rẹ́nùmọ̀ ó wọ̀ sí ni fúnra rẹ̀ ló fọwọ́ ara rẹ̀ tó fi di ẹnu rẹ̀ mo fi di ètè rẹ̀ mu àbí àgbọ̀ kankan àfi ariwo Peter Obi ní pa kiri mo sì tún yọ gbọ́ allegedly wọ́n láwọn kan sanwó ẹ̀ ní $20,000 allegedly lélẹ́yìí wọ́n ní $20,000 náà ń fún kó sàmọ́ fi run down Peter Obi kò kàn àwa kan jọ run down ara wọn àkówó ẹ̀dẹ́ làwa wáyé ìṣẹ̀lẹ̀ kan yóò ṣẹlẹ̀ kí n mọ́ tún kọrin ẹ̀kọ́ lọ́kàn yín. Àwọn àdọ́dọ̀ Ted Cruz níbi tó náà tó ti nà káàkiri pé yes inú òun dùn mo náà rí lọ́jọ́ sí wọ́n lọ pákéjì èèyàn kan wọ́n ní àná Trump ni wọ́n gbé wá láti Amẹ́ríkà ọmọ Jordan orúkọ Jordan ń jẹ́ Arabu wọ́n wá rí pákéjì ẹ̀ ọmọ rẹ̀ ló fẹ́ ọmọ kò bá fẹ́ àbílẹ̀ kẹta Trump kò sí tó kàn wá kò sí tó jọ kò ṣé Trump wá bùn gbọ́ngbà tí Trump categorize Nigeria ní ìsìn ẹni tí ò mọ̀ nǹkan kan ẹ rántí arákùnrin yẹn kí kẹ́kẹ́ tó wá pamọ́ wọn lẹ́nu kó tó wá pé kí kẹ́kẹ́ tó wá pamọ́ lẹ́nu tí ò lè sọ̀rọ̀ wọn sí àmọ́ pé nígbà tó wá ń gbà náà ó lóun ti mú Ted Cruz àtọ̀rẹ́ rẹ̀ tó jẹ́ ìkànnà àwọn senator lawmaker láti Eastern kan ó dárúkọ ọbẹ̀ ó lóun ti kọ́kọ́ mú wọn yà lọ́dọ̀ Sultan of Sokoto Sultan gangan wá ní Ted Cruz ló náwó sí báyìí wípé ó wà lára àwọn tí tó ń ṣagbátẹrù kan máa pa Kìrìsìtẹ́nì mo ní ó rí bẹ́ẹ̀ ni ó lóun dúró tán ó kọ lẹ́tà rẹ̀ gbọ̀nàgbọ̀nà báyìí ni tí ń sọ kò bá kó bí ọ̀rọ̀ sí Sultan mo ló ti ẹ̀ dá bẹ́ẹ̀ inú mi dùn ayọ̀ mi kún abálájọ gbogbo gbáwájú yọ gbẹ̀yìn yọ ẹ jẹ́ kan restrict social media ẹ jẹ́ kan ṣe àṣírí ti tú à ń bọ̀ ń bẹ̀ torí ẹ̀ mo sọ pé ìgà kan ni ìròyìn tó ní ó kàn pín lẹ́kàlẹ́kà ni bàbá tí kò ń bẹ̀ tán á fún yín lọ́pdéètì lọ olórí ọ̀rọ̀ USCIS tó ń pè ní United States Citizenship Immigration Service wọ́n ní ká jẹ yín lábọ̀ lórí nǹkan kan wọ́n ní wọ́n tún ti rèsì bá àwọn sókè lórí gbogbo ẹni tó bá fẹ́ di ọmọ onílùú látàrí fífẹ́ ìyàwó tó bá fẹ́ fẹ́ ọmọ onílùú fẹ́ fẹ́ ọmọ Amẹ́ríkà wọ́n náà ti rèsì bá àwọn nísìnyí o
gbogbo pé wọ́n ń ṣe àrèǹjí ẹ̀yà sanwó fún mi kí n sanwó fún ọ ká ṣe bí ẹni tó fẹ́ra wa tó bá yá àdàrú kémi sá ti fi gbàwé wọ́n ní wọ́n ti rèésì bá àwọn gidi báyìí ẹni tí ò bá ṣerú ẹ wá gbọ́ o kẹ́ ẹ múra rẹ̀ lẹ́ o kó mọ̀ jẹ́ wípé àyà ni ṣé wọ́n ní ọkọ gbọ́dọ̀ fún ìyàwó lóyún nìkan tó fún ìwé mo lémi ò mọ̀ àyà ṣùgbọ́n eléyìí tán kọdà alẹ́ náà ó ní agbára o àwọn òfin dẹ́rù bàyàn kankan àpàfẹ́ fi gbé yín débẹ̀ ni o gbogbo alárinjí tẹ́fẹ́ fi gbà ó wà lára àwọn nǹkan táwọn èèyàn máa ń ṣe jù wọn á sáré jí tó bá ti yára tó bá ti gbàwé tán wọn á sì ṣe kí ni ìsísì pọ́n fẹ́ ra wọn Yorùbá là ń sọ wọn lè gẹ́ ẹ tiẹ̀ mọ́ wọ̀rí á gbé yín débẹ̀ bó ṣe rí gangan tí wọ́n ń sọ bàbá ti wá kó ń bẹ̀ tán à ń lọ sọ́dọ̀ bàbá Fẹ́mi Fálànà lórí wọléwọlé tọ́kàn wọlé sí eléko kí ló dé ẹ̀ ń wọlé láàárọ̀ ẹ̀ ń wọlé lọ́sàn ẹ̀ ń wọlé lálẹ́ ó tún dòru ọ̀gànjọ́ ẹ̀ tún fi ń ṣe night vigil ẹ̀ tún wọlé mọ́ àwọn èèyàn lórí àwọn èèyàn sì wà nú ẹ̀ bàbá Fẹ́mi Fálànà ti bá wọn tójú bọ̀ àwọn ará Òrò Ìsòkè tán wọlé wọn tán náà kàwé tán sì lówó díẹ̀ lọ́wọ́ náà bẹ bàbá Fẹ́mi Fálànà lọ́wọ́ ẹ̀ náà tún ti wá jáde wọ́n sọ̀rọ̀ àgbọ̀rọ̀ wọn bọ̀ á wà á tẹ́tí bàbá Fẹ́mi Fálànà sí rẹpẹtẹ níbi tí wọ́n ti ń sọ lọ́ọ̀ fún ayé mọ̀ pé bọ́rọ̀ bá ti dé ọ̀rọ̀ ọ̀dọ̀ wọn wọ́n máa fi lọ́ọ̀nà máa fi gbé wá débẹ̀ àwọn èèbù gbàǹkó àwọn táàmùsì kan tá àmọ̀ túmọ̀ rẹ̀ náà fi máa gbé wá débẹ̀ ṣùgbọ́n eléyìí ó yé wa dáadáa wọ́n ní kò sí èèyàn kankan lábẹ́ bó ti lè wò rí ní jurisdiction state àti Èkó àti Àbújá o àti mínísítà o tàbí gómìnà o tó bẹ́ẹ̀ tàbí tó lágbára tàbí tó láṣẹ láti ní ẹlò wọlé pé àyá ilé rẹ̀ ń ládùúgbò mi ó kọ́ sí un àyá rẹ̀ wọ́n dárúkọ àdúgbò òun o pé blọọkì ẹyọ kan ṣoṣo wọn àbí gómìnà kan dá kórè yọ à ń bọ̀ sí bọ́ sí pé yóò wà wó gbolé mú ní bàbá Fẹ́mi Fálànà ọ̀rọ̀ tẹ́ ń sọ àwọn èèyàn ò lágbára rẹ̀ ìyànjẹ náà fi ń yan àwọn èèyàn jẹ àwọn náà mọ̀ pé àwọn ò lágbára rẹ̀ wọn tó wọlé ṣùgbọ́n ìyànjẹ ni wọ́n sì lẹ́skíùsì tẹ̀ ń wá tó wáyá ní ìsìn ibi tí ò ní ẹ̀ǹkùbírànsì tẹ́lẹ̀ wọ́n kàn ní government accusation tí ò sì rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ wọ́n ní àwọn ò fi eléyìí kàn wọ́n lọ́gbọ́n mo ní bàbá Fálànà ti tẹsẹ̀ bọ́ ṣòkò kan náà pẹ̀lú ìjọba Èkó bẹ́ẹ̀ náà ni wọ́n sọ ọ̀rọ̀ játijàti sí Wike wọ́n ní ọ̀rọ̀ lọ́mọ ilé tí gbọ́ wọ́n sọ ọ̀rọ̀ játijàti sí Wike wípé kàn ṣe gàràgàrà wọ́n ṣe gàlégàlé pé embarrassment ní Wike jẹ́ fún Nàìjíríà pàápàá jùlọ tún lọ fi ṣe mínísítà l'Àbújá ó wá ń jáde òun ó wọlé òun ó bá kinní kan òun ó ṣe kinní kan bring it down àwọn bẹ̀rẹ̀ wọ́n ní ariwo lásán àgbá òfìfo tí ń dún lásán ni wọ́n ní tí àwọn tó wọlé wọn tàbí àwọn tó gbalẹ̀ wọn tán bá dúró déédéé pé kò sófin tó lè kóòtù pé kò ní àṣẹ láti wó ilé pé àwọn tó láṣẹ láti wọlé process tán máa gbé gbà à ń bọ̀ bẹ́ẹ̀ á tẹ̀ wọ́n sí rẹpẹtẹ wọ́n sọ̀rọ̀ fúnra ra wọn á sì mú àwọn kọ̀ọ̀kan náà wá tán lè sọ̀rọ̀ dáadáa nínú Òrò Ìsòkè kì í sáwọn aláriwo ẹgbà wa irọ́ àwọn tó sọ bọ́rọ̀ ṣe jẹ́ gangan à ń gbé wọn bọ̀ ẹnìkan ló mọ̀ ọ́ lónìí náà ni kò ní dọ̀la á tún wá dọ́dọ̀ Dangote o láti gbà tí ààrẹ Tinubu ti buwọ́lù 15% lórí tariff fún oil fáwọn tó bá import epo Dangote náà ti wá sọ̀rọ̀ in fact mo rí ìgbéraga nú ọ̀rọ̀ rẹ̀ pé àwọn tó tán ààrẹ Tinubu bá buwọ́lù pé kàn tiẹ̀ pé tí Dangote ń wá tẹ́lẹ̀ gan ni wípé kán fòfin dé anybody kán má gbépo wọlé mọ́ mo ní ok à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni o gbogbo àwọn tí ó lè sọ̀rọ̀ lórí ẹ̀ náà à ń gbé wọn bọ̀ lónìí náà nìyẹn ṣáà léèyàn kankan tó fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀sà ṣùgbọ́n àásọ tí Dangote sọ lónìí náà ni kò ní dọ́là bàbá tí wàá kú òǹbẹ tán ǹjẹ́ àti kógojá lórí gbogbo ìròyìn báyìí ó dá wa ti kókojá lórí gbogbo ìròyìn ẹ mọ́jà àpẹ lójú jù báyìí lọ torí n ò fẹ́ ká pẹ́ rárá torí àpẹ lórí ìgbésẹ̀ tí Trump gbé yìí ara ń kan àwọn èèyàn ara kan Gaza federal government ó dá ní rí jù báyìí lọ nínú àkórí ìròyìn ní pápápá ìjà wọnú abala tí mo tẹ̀lé mọ́ mi àti màámi wọ́n ti wọ́n dúró dábàlá yìí sí ẹ bá ń béèrè mọ́ mi Grace Olùsòtọ́ mọ́ mi Adamsu ó yá yọ yẹ kò ní yẹlẹgẹlẹ yìí
ń já nẹ́tíwọ̀kì o. Ó dá o ní wíkẹ́ndì ẹja ya fọ́tò wíkẹ́ndì wa the first picture nínú November rèé ayọ̀ ní ó bàdé. Ìgbà tá a bá tún ya the last day in November a péjú yà ni a ní wáyà kankan sí ayọ̀ láti fi yà. Ó yá o ní pápápá ẹja tó bá sí mọ́tò náà ni ó yá mọ́ Mr. Lao bẹ́ẹ̀ ṣe múra lónìí báàmì Akínyẹmí òní ló wà lẹ́gbẹ̀ẹ́ yín ẹ̀rù báyìí mọ́ mi tó ìnọ̀rì sọ́kùnrin ní àbúbìnrin sẹ́yìn lẹ béèrè justice fún bàbá mi Akínyẹmí òní justice for bàbá mi Akínyẹmí torí ìyàwó lè béèrè ẹ̀yin náà ni mo fún wọn ẹ jẹ́ àyà fọ́tò wa jàre àfi ẹni mo ti mú yára jù kí n mọ́ kanjú àwọn kan ń kanjú bẹ́ẹ̀ ṣe bá a ṣe ń dọ̀wẹ́ kẹ́yìn sí àwọn kan ń kanjú ni pé Ọgbẹ́ni ṣe kí àjàre abẹ́ gbọ́ ọ̀rọ̀ USA àfi ẹni sáà ní gbé borùn ni mọ́ mi kan ní ìborùn mọ́ sára lóore àbòsí mọ́ mi kan ní àbòsí mọ́ sára lóore mo ní ẹ ti jọ mí ó yá o ẹgbẹ́ borùn èmi gbé cowboy àfi pákà mo ti yà náà nù tí má ti move sẹ́rẹ̀ báyìí mo ti yà nù àfi pákà àti màámi wọ́n ti rẹ́rìn yó alákọ̀ọ́kọ́ náà Abala tí Sanawole ẹjẹ́ adé ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun níbi tí wọ́n ti tẹ máìkì sí lẹ́nu tó náà ti sọ pé kò sí èèyàn kankan tó lè dẹ́rù bòun pé kán wà ní federal jù bẹ́ẹ̀ lọ pé ìhàlẹ̀ lásán ni kán sinmi raskali ti àgbàjà kílẹ̀ àgbàjà lásán pé àti Tinubu àtàwọn APC pé àgbàjà lásán pé wọ́n lè halẹ̀ mọ́ fúnra rẹ̀ ló fẹ́nu ara rẹ̀ sọ lórí kíni kíná jọ ń fà sí lórí ọ̀rọ̀ local government náà ni àbí lórí ọ̀rọ̀ pé wá defect ń ò defect ẹ bá ń tẹ́sí ilé agbára oní state lòun wà lóòótọ́ ṣùgbọ́n federal ò lè halẹ̀ mọ́. First of all, we don't have any federal right. When you look around, so that I can tell you that in this country, we are number one, we are family, everything is done well, so there's no internal value in PDP. Because I perform very well. You know, I mean, I do for the fact check. We are going to fact check the photos and see what's going on there. Then the technology era, like just giving it a check it out. You know that they're doing very well. And then also I'm so glad okay. If I can complete the equation, and now that I've become governor, we didn't go to get some president. What we have achieved in less than 2 years. I think that nobody can do. Now, what do you think people should expect from this time? Man, it is all the way. More is all the way throughout. You know, do the dance and do the work. I know that the ruling party has they do have interest. Of course. And we don't know where by the record what election in Nigeria is. We can't wait by the federal market. Yes. They control the everything, they control the business. They don't have anything. I cannot say. I'm too popular. Anywhere I go, don't you know? Yeah. Everybody say you there. Anywhere I go to have this country, if they have some friends, another party, they just take me as the case study. Anytime they have the party or have something, I will go there, I'll take over. They all love me. So, I mean, you see, if you're not performing, that's when you're going to be scared. When you have your people, you know, behind you don't have to fear. During my first time, I mean, the federal mind was there. I still keep the equipment. Now it's the federal mind, but that federal mind because they don't want to. I don't think the president want to do something that will mess the administration up. You know, because my election is going to be the election before the presidential election. So I'm sure everything will be free and fair, and that is what we are talking about. Ó lè káàbọ̀ padà já wá dé inú ọ̀rọ̀ kan tí ń jà rìnrìn láàrin ọmọ Ìgbò. Àwọn ọmọ Ìgbò ló bínú tán. Wọ́n ní èèyàn kan ṣe advert. Pé wọ́n ní ilé-iṣẹ́ kan ṣe advert. Pé wọ́n sì ta ẹnu bá ìran Ìgbò. Wọ́n ní ilé-iṣẹ́ kí ni wọ́n ní ilé-iṣẹ́ búrẹ́dì kan. Wọ́n ní lóòótọ́ ó ti wá tọrọ àforíjì o arábìnrin tó ṣe. Wọ́n ló ti wá tọrọ àforíjì. Mo ní kí ló ṣẹlẹ̀? Wọ́n ní búrẹ́dì ìbọ̀kú. Wọ́n ní búrẹ́dì yẹn làwọn èèyàn tún jẹ báyìí ní Nàìjíríà. Pàápàá jùlọ l'Ékòó and its environs. Only the backlash began after a female influencer identified as Defola appeared in a video advertisement posted on the supermarket's social media page on Tuesday. In the clip, she remarked,
No Omo Igbo can cheat me. A statement viewers deemed derogatory. Oni Otabuko Omo Igbo. The video quickly went viral, drawing strong condemnation and sparking calls for a boycott of the brand. The follower has since apologized for the comment. Wọ́n ní àwọn ilé iṣẹ́ yẹn gangan ló lù pé advert ni. Inú ẹ̀ ni arábìnrin ti wá sọ wípé no Omo Igbo can cheat me. Pé àwọn ọmọ Igbo bá gbómi parí pé ṣé cheater làwọn nísàn máa ń cheat àwọn èèyàn ni. Pé kí ló dé tó yẹ pé gbogbo ibi tó bá ti ń dárúkọ àwọn nǹkan burúkú náà máa dárúkọ wọn sí mo nìkan náà lọ yíwà padà kan lọ change ìwà wọn. Ẹ lọ Ládìpọ̀ ẹ mọ̀ bóyá máa cheat àbí wọn kì í cheat. Wọ́n lè tagolo fún wọn ní engine half engine mọ́tò. Wọ́n lè ní kó gbé engine mọ́tò Toyota kó gbé sínú Mazda wọn á lọ ń ṣiṣẹ́. Bó o bá sì ti gbé kúrò ní Ládìpọ̀ báyìí ó lè padà wá gbowó mọ́. Ńbó àbó ti gbowó ni. Ṣùgbọ́n wọ́n ní kì í sàn nìkan ní mọ́ cheat, wọ́n ní gbogbo ọ̀ràn ní mọ́ cheat. Ṣùgbọ́n ó ba àwọn jẹ́. Àwọn gan ó bàn jẹ́. Bẹ́ẹ̀ bá dé owó dé onírin ńkọ́. Àwọn náà wọ́n ti gbalẹ̀ mọ́ àwọn ọmọ Yorùbá lọ́wọ́. Lọ́rọ̀ kan wọ́n sà ní ó ti tọrọ àforíjì wọ́n sì ti yọ kó ń bẹ̀. Ó dá níbẹ̀ ẹja wá lọ sí orí ọ̀rọ̀ arábìnrin yìí. President wọn ní Tanzania náà wọ́n ṣèwọ́de gbígbóná. Ìfẹ̀hónúhàn lọ. Wọ́n sì ń pa àwọn èèyàn. Wọ́n ní 100 of people ló ti kú. Ṣé ẹ wá rí arábìnrin Samia yìí? Wọ́n lọ́wọ́ ẹ̀rọ ló fi wọlé. Wọ́n dìbò fún 2021. Òun ni arábìnrin obìnrin kan ṣoṣo tó kọ́kọ́ gorí oyè ààrẹ ní Tanzania. Tanzania sì súnmọ́ Kenya. Ẹ sì mọ̀ pé tí Kenya ṣe wáyé, ìwọ́de wọn ṣe wáyé kó tó di wípé ti Nepal tó wáyé. Àwọn náà ó gbóná girigiri bó ti jẹ́ wípé ẹni tó jẹ́ ààrẹ wọn Ruto ó pàpà subdue wọn. Wọ́n pa àwọn èèyàn lọ rẹpẹtẹ. Wọ́n béèrè ẹ̀tọ́ wọn náà ni. Ṣé wá rí wọn expect pé obìnrin lè burú tó yìí? Nígbà tó sì kọ́kọ́ wọlé wọn ló ṣe dáadáa. Ó release àwọn tí ẹni tó kò lórí oyè tó win. Ó release gbogbo àwọn tó fi sẹ́wọ̀n. Wọ́n ní àwọn èèyàn ń ṣe bó ṣe wù wọ́n. Àwọn oníròyìn náà gbé ròyìn freedom of speech wà. Inú wọn dùn àwọn èèyàn ń tẹ̀lé. Wọ́n ní àfi bó ṣe bẹ̀rẹ̀. Àfi bó ṣe bẹ̀rẹ̀. Wọ́n ní kò bá sí freedom of speech mọ́. Tí wọ́n ń kọ arábìnrin ni àbí tó bá ti dórí ipò yẹn kíní kan máa ń yí wọn lọ́pọlọ. Obìnrin sì ní ọ́. Àwọn èèyàn sì ń yìn ọ́. Ìwọ náà wà lára àwọn tí ó torí ń tọ́sẹ̀ dìbò fún wọn ní wípé wọ́n rò pé àwọn ọkùnrin tó ti ń rúlọ àwọn ti pẹ́ pé wà wọn ni ò dáa. Tí ẹ wá fẹ́ lágbára ìwọ tó jóbìnrin ìwọ gan ló yẹ kó láàánú jù. Mo ní dey play. Mo wa mọ́tò lójú títì gan kóbìnrin kọlù ọ àbí kó kọlù obìnrin ìwọ ló jẹ̀bi méjèèjì. Kó kọlù ọ ìwọ ló jẹ̀bi, kó kọlù ìwọ ló jẹ̀bi. Ìwọ àtọkùnrin lè kọlù ra yín kẹjọ gbára yín lẹ́sẹ̀ kẹ halẹ̀ mọ́ra yín ẹ sì tibẹ̀. Ṣùgbọ́n obìnrin ó lè wọ lọ ilé ẹjọ́. So nídìí èyí wọ́n láwọn expect tárábìnrin yìí ṣe bí àwọn ará Kenya náà tó ṣe wá ìjà wá sí orílẹ̀-èdè yẹn nìyẹn torí wọ́n súnmọ́ra wọn. Èyí tó gbé mọ́tò wọlé. Èyí tí ó lè wọ pléènì náà bá wá bá wọn ọmọ orílẹ̀-èdè Tanzania dá sí. Wọ́n ní tó bá tún bẹ̀rẹ̀ sí deport wọn. Wọ́n ní gbogbo àwọn oníròyìn tẹ́lẹ̀ tó fún láì kan máa sọ̀rọ̀ tí wọ́n mẹ́wọ̀n. Wọ́n ní gbogbo àwọn tó jẹ́ opposition rẹ̀ pàápàá jùlọ máa nǹkan báyìí wọ́n ló fi sẹ́wọ̀n tán fi dìbò gbà tí ètò ìdìbò àbájáde ìdìbò jáde. Wọ́n ní 95% òun ló win. Àwọn èèyàn bá yarí àwọn ò dìbò. Mọ̀ nígbà tó títí gbogbo àwọn opposition mọ́lé ó ṣe ní win 95 pé 100 gan ló yẹ kó win. Bẹ́ẹ̀ làwọn ọmọ Nàìjíríà náà tó ti wá ń pàkíyèsí olódòdó sí pé ó ń bọ̀ àwọn landẹ́ẹ̀dẹ̀ o ẹ̀yin náà ti ń gbé irú ìgbésẹ̀ yìí o ẹ fẹ́ kí pátì míì wà. Mo ní ṣé olódòdó ní ń da PDP rú ni? Ọláwọn ò mọ̀ o. Ilé ni ó mú wa mo tún rántí ìròyìn kan tó yẹ kí n fi sínú àkórí ìròyìn. Ẹ bá pàdé inú àkójọpọ̀ ìròyìn. Ṣeun Channels àti ìkànnú àwọn abẹnugan ẹgbẹ́ PDP ẹ mọ̀ pé lánàá náà fojú wọn gbolẹ̀ tán wín tí Wike tó nà wọ́n pa nílé ẹjọ́. Wọ́n lè ṣe convention mọ́ ní ìṣe ṣùgbọ́n ẹ̀bi wọn ni arákùnrin náà ní Ṣeun bá invite ẹ̀ ló wá bẹ̀rẹ̀ sí ṣe gàlégàlé APC ni wọ́n fẹ́ ṣe one party system wọ́n fẹ́ bá yé àwọn jẹ́ wọ́n ní ẹ̀yin gan Ṣeun mọ̀ dúró tì wọ́n lọ́rùn pé ẹ̀yin gan lẹ́ ń bá yé ara yín jẹ́
ẹ̀yin táwọn èèyàn gbọ́kànlé pé ẹ̀yin the only opposition party tó lè dúró wojú tó kàn gbéná wojú APC ẹ̀yin lẹ́ ń ṣe rádaràda báyìí. Ọ̀gbẹ́ni yẹn pàpà bú sẹ́rin ni tó gbà fún Ṣeun channels wípé òun gbà fún pé ẹ lọ sit tight ẹ kàn ń sòsì kiri bí ẹran aṣẹ́wó ẹ̀ ń wá àwáwí tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ APC ṣe kinní kan APC ṣe kinní kan òsì lẹ́ ń ṣe tá a ti rò pé bóyá Jonathan ni ó ṣe flag bearer yín pẹ̀lú owó ilé tẹ́ ń ṣe ṣé Jonathan wà wánú ẹgbẹ́ yín àbí Peter Obi ni ó wà lẹ́pẹ̀ tí ó wà ní ìsìn à ń bọ̀ ń bẹ̀ nínú àkójọpọ̀ ọ̀rọ̀ yìí ṣùgbọ́n lórí ọ̀rọ̀ arábìnrin ó disappoint àwọn èèyàn gan wọ́n wá expect kí àwọn ìjọba yòókù láfíríkà kan dá sí wípé kan bá wí wọn ní àbọn ti bá wí irú kan wọn bẹ kan irú kan ní gbogbo wọn ó yà àwọn èèyàn lẹ́nu ṣùgbọ́n àwọn gbá àwọn ọmọ Tanzania wọn àjogún omi o wọ́n sì ń bára wọn fà lọ àmọ́ fún yín update bá ṣe ń lọ ẹ jẹ́ àpò ń bẹ́ o jẹ́ á dé ọ̀dọ̀ bàbá Sunday Igboho mo ti rí fọ́nrán wọn kan èèyàn kan bá náà ń ṣépè jù wọ́n ń ṣépè jù mo ní ó sọ́ra rẹ kí wọ́n gan mọ́ forí rẹ̀ képe nítorí inú ti bí bàbá wa bó ní inú ṣe ní bí yàn torí ẹ̀ inú mi dùn pé mo wà lára àwọn tó pariwo lọ́jọ́ sí wípé ẹ má bá ọmọ Ìgbò ṣe ẹ má bá àwọn ará bí ṣe àtọmọ Ìgbò àtọmọ Fúlàní àtàwùsá àwọn náà wá ń pariwo sétí Tinubu ní ìsìn pé mọ́ fi Sunday Igboho lẹ̀ o mú Sunday Igboho ni o ẹ wá nínú òní bí Sunday Igboho ńgbà tí Buhari wà ń bẹ ọmọ Fúlàní mélòó ni Buhari fi sẹ́wọ̀n kété táàrẹ Tinubu débẹ̀ tán ní ibi tí gbogbo Buhari bá ṣe dé làwọn ó ti bẹ̀rẹ̀ ṣe bá bẹ̀rẹ̀ ìṣèjọba ààrẹ olódó dẹkù tí ìpè 3 months la gbọ́ wípé wọ́n fi ẹni tán fẹ̀sùn kàn náà àwọn Miyetti Allah kí ló kọ rẹ̀ náà orúkọ ẹ̀fẹ́ jọ orúkọ Yorùbá báyà àmọ́ bí ó ti rórúkọ wèrè tí ń gbé kiri wọ́n túlẹ̀ wọ́n sì file no case wọ́n láwọn ò bá ṣe kéèsì wọn látọwọ́ Attorney General of the Federation náà láwọn ò bá ṣe wọ́n bá àwọn ọ̀bá Miyetti Allah ṣe kéèsì wọn first thing ẹni tó kọ́kọ́ túlẹ̀ yẹn pé kí wàá ní wàhálà yìí kí ni àwọn ṣe tẹ ẹni kan wá máa wọn gbẹ̀sẹ̀ kúrò lórí àkáǹtì àwọn ẹ̀ ń sòsì bí ẹran aṣẹ́wó ọmọ Ìgbò wa ń pariwo kiri so ẹ̀ náà wà náà ti ń pariwo àtàwọn ìsọmọgbé wọn gbogbo lẹ́nu eléyìí tó ṣẹlẹ̀ tí Amẹ́ríkà náà ti categorize Nàìjíríà so ẹ̀ lóhun ògbà mo ní ta ni ọ ẹbí rẹ kú wà ń bẹ mọ́ àìsí bá yálé rẹ tán lé àwọn ọmọ rẹ àti ìyàwó rẹ padà Nàìjíríà ti ẹ bọ̀ọ̀nù ìwọ ni alẹ́ ìwọ ni ojú ayé wọ́n ti gbé ìgbésẹ̀ wọn sì ti gbénu kò sí tí ó ṣẹlẹ̀ lọ́rọ̀ kan bàbá Sunday Igboho bínú tán ẹ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ ìjà gbọ́rọ̀ lẹ́nu wọn. olórí burúkú gúnmi tí ó ṣòfò àti tó pẹrẹ ní Miyetti Allah tí ń kóbọn tó ń kóbọn burúkú kiri tó ń pààyàn tó ń kidnap yẹn tó ń ṣe òfò nílùú yín bẹ̀yẹn ẹ rọ̀rọ̀ sọ ẹ wá ń pariwo pé kí Tinubu lọ́ba ẹ mú Sunday Igboho ẹ ní sí oríire ọdún 7 ni Buhari lò Buhari ò mú Fúlàní kankan sí sẹ́ẹ̀lì báwọn ti ń dà lúrú rè èmi àti Kanu ló ní kán lọ pa ọdún 7 ẹnìkankan ló burúkú gbẹ̀yìn tẹ́ ń sọ̀rọ̀ gbẹ̀yìn ló burúkú àtolóbùkú tó pẹ̀rẹ̀ ní general kí ló pẹ̀rẹ̀ tó wọ agbádá òfò tí ń dárúkọ mi yẹn ó ń dárúkọ tèmi ikú òjijì ni ó pa wọ́n tó ń dárúkọ mi pé kí Tinubu mú mi yẹn ikú òjijì ni ó pa wọ́n Haúsá Fúlàní tó dárúkọ mi ò ní sí oríire àwọn ọmọ rẹ̀ ò ní jèrè ẹ̀ kí ló dé mi àti ẹ̀ pọ̀ ṣé Fúlàní sẹ́mi jẹ́ Fúlàní tó rí pé mọ́kànlá ní Yorùbá ni mí náà kí ló ò lè mọ́ ò ṣe sọ pé kí Buhari ó mú gún mi nígbà yẹn ó sì sọ pé kí Buhari ó mú gún mi kó mú Miyetti Allah wèrè tẹ́ ìjọ sórí bútẹ́ ń kóbun ìyàkiri ń bẹ̀ nígbà yẹn ẹ wá ń sọ pé kí Tinubu bá yẹn mú mi ẹ rí pé ẹ ti ya wèrè ọdún 7 ni Buhari lò kò mú Fúlàní kankan ò dìde ní north ó sọ̀rọ̀ pé ohun tí Buhari ń ṣe ọ̀dà kò sẹ́ni kankan tó sọ̀rọ̀ nù yín ẹ̀yin olórí burúkú yìí ẹni ṣe oríire ikú òjì náà pàgọ́ ẹ̀ tẹ́ ẹ sọ pé kí Tinubu mú mi ẹni ṣe oríire ẹ̀yin olórí bú yìí ọ̀rọ̀ ń bọ̀ mi ti dé ẹ ṣe mo dúpẹ́ ẹgbẹ́ yẹn lólùfẹ́ mi ojú òní tì ọdún tí ń bọ̀ ọdún ayọ̀ lọ́lọ́wọ́n ṣe fún yín ẹni kú kò jíjẹ o. òun náà lẹ ti gbọ́ yẹn I second emotion gbogbo àwọn tó ń ṣépè fún yẹn képè mú wọn bẹ́ẹ̀ ni képè mú wọn nítorí ìkànnì Sunday Igboho jáde rí Yorùbá Nation jáde rí kán sọ wípé nígbà tí Sunday Igboho wà nínú àmọ́ ní Benin Republic o ẹ mọ́ tú àwọn míì lẹ́ o bẹ́ẹ̀ bá tú wọn lẹ́ẹ̀tù sáwà ò lè sọ wípé kán padà rèé mú gbogbo àwọn military àwọn tán fún amnesty ní Niger Delta ṣé mọ́ ọ̀kan nìyẹn tó yẹ kẹ́ ẹ mọ́ fi tiẹ̀ tọrọ wípé ẹ tú ẹni náà lẹ́ o ẹ rántí àwa náà o
kò jù bá náà lọ ìwọ wà ní ẹrẹ̀ mú ni o ẹrẹ̀ mú ni ẹ gbọ́dọ̀ mú náà ni o kò ní jẹ ẹ̀yin náà mú. bàbá wa ẹ má bínú jù yàrá àgbà tí òbínú lọmọ rẹ̀ pọ̀ yọ yẹ kò ní yẹ ẹ lẹ wọn sàn ní kí la rí lára Sunday Igboho ẹ̀yin ẹjọ́ ìwà náà ẹ̀yin náà tọ̀ wò kẹ́ ẹ mọ̀ pé rere lolúwa ó dé jẹ́ àpò ńbẹ́ o ó dé àní rí báyìí lọ́nà Abala ti Sanawole ní pápá àpẹjẹ invite àyàká ìwájú adébẹ̀nu Abala èèyàn olólùfẹ́ wa Abala comment section àyárántí o this is the first comment section in the month of November ó yá gbóhùn sókè yóò láàrin. mo mà tún kí wọn káàbọ̀ sínú Abala èèyàn olólùfẹ́ wa Abala comment section mọ́ mi alájà Rizqat Adigun yín láfi bẹ̀rẹ̀ wọ́n ní ó bí ẹ̀kọ́ àjálẹ̀ o ọ̀rọ̀ màmá ìbani nínú jẹ́ gan ni o ẹni tí Nàìjíríà bá ṣẹlẹ̀ sí negatively kò ní gbàgbé láìláì mú láìbẹ̀rẹ̀ sí kọ́ òun ẹ̀ ìdí nìyí tí àtúbọ̀tán ọlọ́pàá kì í fi dára o àtàárọ̀ àtọ̀sán àtàlẹ́ ọlọ́pàá kò ní dára mọ́ mi bu èpè lulẹ̀ o àfi nínú yín tí ó bá bẹ̀rù Ọlọ́run pẹ̀lú ìwà dáradára yọ̀ọ̀dà fún ìmọ̀ mi tọ́ra nǹkan wà ń bẹ̀ tí wọ́n mọ̀ Ọlọ́run Adeleke tún fẹ́ fi ìdọ̀bálẹ̀ kó yín lẹ́rú ẹ̀yin alákúnjẹ alátẹnujẹ alájẹbọ kọ mo rántí màmí náà máa ń lò alájẹbọ kọ ọkọ ti lọ oúnjẹkújẹ wọ́n ń dọ̀bálẹ̀ o Ọlọ́run jẹ́ kí orí yín ó pé this time o Kúndùsì bá mi plenty love salah wọ́n fọ̀gẹ̀dẹ̀ ránṣẹ́ sí àmọ́ mi yọ yẹ ń kò ní yẹ lẹ̀ àti More Adéyẹmọ bá mi ní òbí àti bàbá àtọmọ tí wọ́n rán ọmọ yìí lọ sí ọ̀run tó láàsì Ọlọ́run máa sá wọn lọ́gbẹ́ ikú nínú ọdún yìí o ẹ̀yin abiyamọ ẹ sá mi. ṣùgbọ́n bá mi sẹ́ mọ̀ wípé ní orí ibìkan tí mo tún ti rí news yẹn àwọn ọmọ Nàìjíríà ṣe náà tún ṣépè fún ìyá ọmọ yẹn pé kò yẹ kan pé kí ló ṣe kí làwọn yẹn ṣe tí bó ni ò tọ́jú àwọn ọmọ ẹ̀. àwọn Nàìjíríà nǹkan ṣe wọn o ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà nǹkan ṣe wọn gan o ẹ̀rọ àwọn pedophile wọ́n bá yé ọmọ ọlọ́mọ jẹ́ bàbá bọ́mọ sùn ọmọ kékeré ọmọ ẹ̀ náà bá sùn wọ́n bá yé ẹ̀jẹ̀ tí wọ́n á ń gbèsè wọn lẹ́yìn pé kí ló ṣe tí ayé ò ṣe rí. Ọlọ́run má jẹ́ àkóso ọwọ́ ọmọ Nàìjíríà kì í ṣe olórí Nàìjíríà nìkan ló burú mọ́ọ̀mí Adésọlá Ọládèjì wọ́n ní òdodo ọ̀rọ̀ Ọ̀gbẹ́ni Bobby bí ẹ̀yin dúdú tí òyìnbó bá kó bá yín ṣé ó yẹ kí ẹ̀yin náà kó bá ara yín ènìyàn dúdú inú wọn dúdú òyìnbó kó bá wọn ní 10% kó bá ara wọn ní 99%. Àtolúyẹmí Abẹ́gúnlé wọ́n ní ẹ̀ka alẹ́ òbí nkẹyìn náà bá mi wọ́n ní ẹkú iṣẹ́ agboolé wa bí Olúwo ti burú tó ó ní àwọn ènìyàn bíi tiẹ̀ tó ń tẹ̀lé justice for China wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan ìpanu àwọn èèyàn tí ń tẹ̀lé náà ló ń jẹ́ kó rọ̀rọ̀ sọ. irú àwọn onírànwé at Amazing Grace mọ́ mi màmá sójà nù wọ́n ní no wicked shall go unpunished the man and his son shall never know peace I pray for the young girl's mom God will comfort her. ẹ ṣeun o ọ̀gá bíi fún àwọn ìròyìn yìí Olúwa yóò máa ràn yín lọ́wọ́ àmì o màmá sójà àgbà from Canada. mọ́ọ̀mí dúró dolúwa tún mi ṣe Dorcas wọ́n ní ó jẹ́ ìbànújẹ́ fún àwọn tí Yorùbá bá ń ṣàròyé pẹ̀lú Fúlàní nínú oko wọn. Àtíkù ló pa PDP ó tún gbé sí mọ́ṣúárì ó ti gbé wọn sínú yìnyín. láti Nàìjíríà wá títí dé USA mi ò kì í jẹ màálù 30 years ago Oòduà nation no going back from Providence Rhode Island wow discipline gidi nìyẹn o. At Salibakare wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby good PM you are a soldier man today. At Tọ́lání wọ́n ní Bobby ibà yìgì bẹ́ẹ̀ ni o mo ti so yìgì pẹ̀lú àwọn ìyàwó mi bá mi Akínyẹmí òní wọ́n fẹ́ tú yìgì. Alájà Fásà Garba wọ́n ní Bobby ibà ròyìn tó dùn irú irọ́ wo ni àwọn ìjọba Nàìjíríà ń pa báyìí pẹ̀lú àlàyé Sowore yìí ó dá èmi lójú wípé àwọn ológun gbìyànjú láti fipá gba ìjọba gbogbo rádaràda yìí náà ni Ọlọ́run fi máa tètè gba Oòduà nẹ́sàn ti wá fún wa ìbámika ìyá wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan ọ̀panu àníṣẹ̀lẹ̀ kan yóò ṣẹlẹ̀ táwa yóò fi rọ̀nà lọ ní kíákíá ṣẹlẹ̀ ńlá kan yóò ṣẹlẹ̀ ọjọ́ tí ó ṣẹlẹ̀ ń ò tí ì mọ̀ ṣùgbọ́n kò ní pẹ́. Àtọmọlẹ́wà Adésọlá mọ́ mi ní ẹ ṣeun ọjọ́ gbogbo ẹ ṣeun ìgbà gbogbo I dance the song with you I just love your voice especially when you sing songs that always make me wọnú ẹ̀mí mọ́ mi sẹ́ni tí ó tura fún yín wà nítòsí ìbàlẹ̀ jelly and reportedly love you plenty wọ́n tẹ love sí a dádì ó tura fún yín.
At Abayomi Orufai Bamini Obi, thank you for always giving us good and reasonable news always. My take with Dangote refinery is that Dangote wants to dominate the industry just as he did in cement and other industries. At Josephine Aláwìyé mọ́ mi ni kò sí òtítọ́ nínú ọ̀rọ̀ àwọn olóṣèlú ìrọ́pọ̀ rìkìṣí ń dídùndú alábòsí ló ń ra jẹ́ o ìdájọ́ ń bọ̀ láìpẹ́. Báàmí Àbáyọ̀mí Orúfẹ́ wọn ní nàṣàṣà ń fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́ níjàre bẹ́ẹ̀ ni ó ń fi wọ́n pa gidi ni. Mọ́ọ̀mí Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní òbí mo ráyè o wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan ìpanu fún yín àtàyà ní love àti kásùn láyọ̀ onísọkúsọ ní emir. Mọ́ọ̀mí mi àtàyà náà love yín ọlọ́run. Bẹ́ẹ̀ ni at Ahmed Akinlabi wọ́n ní ìbá oníròyìn àgbáyé kí ẹ yá kìlọ̀ fún Tinubu not to give amnesty or presidential pardon to the couple plotters nítorí ìbò tó ń bọ̀ o tí kò bá fẹ́ ru igi ìrà aládìí ikú ni military verdict o in the next 3 months wọ́n máa plan another coup àwọn northerners yẹn ya wèrè o báà mi ń sọ àsọtẹ́lẹ̀. Mọ́ọ̀mí Elizabeth ní àwọn ní Ọ̀gbẹ́ni Bobby ìrì àmọ́ mi lùjẹ̀sà ṣe wà dáadáa. Wọ́n ní ìbá olóyè púpọ̀ àkú ewu ìparí ọ̀sẹ̀ àti oṣù tuntun olúwa ẹ ṣeun ọjọ́ gbogbo fún wa ní orí ìkànnì yìí o aláìní tìjú ní gbogbo àwọn tó ń darí wa kò sí òtítọ́ mọ́ o ẹ jọ̀wọ́ kí nìdí tí wọn ò fi gbé àwọn ọkọ̀ tí wọ́n ní accident yẹn mo nígbàgbọ́ wípé wọ́n tún fẹ́ mu ẹ̀jẹ̀ fún election wọn ni. Wọ́n mi inú ẹ̀mí lẹ̀ ti rí kìí ṣe inú ara. Wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu Oòduà nation no going back. Ẹ jẹ́ àlọ́ tààràtààrà sọ́dọ̀ mọ́ mi Ráfẹ́ àti Yòówù àwí ẹkú ọjọ́ mẹ́ta ọpẹ́ àti rọ́wọ́ inú comment section. Wọ́n ní regarding the demolition of houses, I did agree to some houses to be demolished, but some are not entitled. For the old houses before demolition, they should have informed those people or build some houses for the low cost for them to live. But those new buildings, where are the health and safety buildings department? Before building those homes, they are all corrupt. Bẹ́ẹ̀ náà ni ẹja lọ sọ́dọ̀ Mọ́ọ̀mí Dọ́lápọ̀ Ikins mo bú sẹ́rìn múyẹ́. Wọ́n ní ó bí happy weekend. Ẹ máa extra clean in dressing lónìí pé mo extra clean ní dressing lónìí. Mọ́ọ̀mí sí mo máa ń dẹ́tì tẹ́lẹ̀ ni. Your cowboy hat matches your dress. Okay, coloration lè sọ. Ibà cowboy fúnra rẹ̀. You go boy ire o my brother Dolly from Dallas, Texas. Peace. Bẹ́ẹ̀ náà ni at Mami wọ́n ní ibà àyà pé àyà is ààrẹ a listening president ààrẹ ògbó wọn ní sàárẹ̀ yín gbọ́ràn àyà pariwo kí ààrẹ máa gbé owó subsidy fún governors bẹ́ẹ̀ àmọ́ mi ó dà pé ẹ mọ níbi tẹ́ lecturer nìyí àbí ó níbi tẹ́ ń jọ́ ti kìíní sí. Ààrẹ kẹtì kún freedom fún CSI ààrẹ dákẹ́ distinguished ambassador Kundusi lecturer ni mọ́ mi yìí mò ń wò yín nú ẹ̀mí. Bẹ́ẹ̀ náà ní bá mi orí ọlọ́run rí iṣẹ́ fẹ́ fi mi pa ni. Wọ́n ní ibà confam quick question báwo ni Olúwo ṣe mọ̀ pé wọ́n ń sàásí òun ní ẹ̀mẹ́ta àsàsí òun náà bèbí rẹ̀ ni. Ẹnu pọ̀ Oríọlá Oris from Dallas, Texas tó ń bá rásàsì tó jiná yóò jáde mọ́ bú ayé ẹ̀ńbálá yóò sì ó ti kú kan tó gbè sí. At alákàdọ̀ pẹ̀lú ìbá mi dáadáa ikújọ́ mẹ́ta wọ́n ní Olúwa ṣeun púpọ̀ àánú rẹ̀ tó dúró láéláé wọ́n tẹ love sí àti nǹkan panu. At Victoria Fáṣemọ́ wọ́n tẹ love rẹpẹtẹ sí I will love you too. Wọ́n ní kí kálukú gba ìlú rẹ̀ lọ ẹ̀yin tí ẹ ta families houses yín fún àwọn àjòjì gòdògbò pẹ̀lú gbogbo òkú àgbà tí wọ́n ti sin sí agbègbè ilé tí ẹ kó owó lọ Èkó kò tán yín báyìí ibo lẹ́ padà sí wọ́n ń lọ sẹ́dẹ̀ ń wá bẹ́ẹ̀ dẹ̀jẹ̀ gbóná wà padà sí báyìí ẹ jẹ́ tètè padà lọ sí àtúnṣe nílé tàbí ìlú yín. At Kemi wọ́n ní that APC gubernatorial candidate must be involved in baby factory businesses. That's why he was twisting the topic. Anambra should be combed out for various grave crimes. Mọ́mí Anna Adébóyè wọ́n ní àtọ̀gbẹ́ni Bobby mi tó my darlington. Akweto Ọlọ́run ní bá wa tó happy Halloween. Mọ́mí ẹ̀yin náà ń bá wọn dá Halloween.
at Queen Christiana Sheba wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọba agbẹnusọ fún ìdílé aláyọ̀ yìí ijó ìpọ́ ó panilẹ́rìn gan-an ni Ọlọ́run yóò máa fún yín ní okun àti agbára láti máa múnú wa dùn lójoojúmọ́ àmì o kọ́lọ̀ múnú gbogbo adùn ó dùn àníṣẹ́nu gbẹ̀mbà Mama Sheba from Minnesota USA múrágbàdo gbogbo nǹkan fi ránṣẹ́ sí wa kò sí GMO ń bẹ́ẹ̀. At Abọ́láńlé Ogundọ́lá mọ́ mi Màmá Dọ́là nìyẹn wọ́n ní bàbá Akínyẹmí ò ní méjì tàbí mẹ́ta nínú àwọn ìyàwó Ọ̀gbẹ́ni Bobby ti kéré jù ẹ ṣeun jàre ẹ kúkú béèrè fún gbogbo àwọn ìyàwó bíi abẹ́ẹ̀ rí wọ́n ní kí n má ṣe ìyọnu jàre wọ́n ní èkúrò lálábàápọ̀ ẹ̀wà o ní àwọn ìyàwó wọn ẹ̀ love from Mama Dọ́là mọ́ mi yọ yẹn kò ní yẹ ẹ lẹ̀. At Balikis Ṣọfọláhàn wọ́n bú sẹ́rin ayọ̀ wọ́n ní Lagos United States of Yorùbá Ọlọ́run amúwadé ilẹ̀ ìlérí o àmì o wọ́n tẹ lọ́ọ̀fù sí a ó ti ń kan àwọn náà lára nù apariwo títí wọ́n lẹ́nu wá ń rùn ṣé Sunday Igboho wàá jàre wọn. bẹ́ẹ̀ náà ni àtọ̀ Lábọ̀dé Ọlájú wọn ẹkújọ́ mẹ́ta wọn ní Ọ̀gbẹ́ni Bobby àwa máa gbowó nílẹ̀ Yorùbá ṣùgbọ́n a máa fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́ nígbà ìbò ṣépè ẹ gbowó lọ́wọ́ àwọn olóṣèlú ẹ wàá fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́ ẹ má jẹ́ kán fi yín pa wẹ̀ẹ́dẹ́ o kó wọ́n ti pa ara yín lẹ́yìn fi pa wẹ̀ẹ́dẹ́ o pẹ̀lú owó tẹ̀ ń gbà o owó kò dá nǹkan kan owó yóò dá nǹkan kan wọ́n lè fún àwọn èèyàn lówó tó jọjú 500 wọ́n fi ṣé yẹn wá lówó. At Owóníyì Ògúndípẹ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby olódo ni honourable tó ń sọ ọ̀rọ̀ baby factory olódo upon 30 ní àbọ̀pọ̀ 100 ẹ ṣeun ṣe ń bá mi jàre ọ̀dà fún yín ara mẹ́mbà wà nìyẹn golden member. Mọ́ mi Títílayọ̀ Bánjí wọ́n ní ọkọ wa ijó ìyá tún jẹ́ kí àwọn obìnrin tuntun tún ga ẹnu sí yín o ẹ kí wọ́n á mọ̀ jò mọ́ mo ń kó mi bọ̀ wá bá yín lé ilé ti kún o ọkọ wa má tẹ káàdì mọ́ ilé ti kún rà. At Mami Ẹgbẹ́símilétí platinum member wa ni wọ́n ní ibà àfipàkà abala àfipàkà remains the funniest segment of our ìròyìn aládùn Agboolé Aláyọ̀ yìí to God be the glory in the highest my regards to distinguished ambassador náà ń gbọ́ yín o. Mọ́ọ̀mí Rafiat Èyòwò àwọn wọ́n ní senseless and ignorant people laughing unnecessarily wọ́n tún ń pàtẹ́wọ́ sí they already useless themselves to the politicians the mumus that are hopeless to be someone important in life because of little money given to them to survive in a day kò tiẹ̀ tó èdè kò tó 1 hour 500 naira wọ́n ti ná tán. At Eunice Dáúdù wọ́n ní Bobby ó máa mọ̀ ọ́n jó gan-an ni bí àwa ìyàwó rẹ̀ èmi náà ń takòtò ọ̀dọ̀ iná mo ti kọ́ wọ́n ní yóò máa dùn ní nínú ìdílé aláyọ̀ yìí o láṣẹ Jésù àmì wọn tẹ lọ́ọ̀fù àti nǹkan panu báwa mi ṣe fẹ́ ṣe challenge ijó pẹ̀lú mi ni mo lè takòtò mo lè jó rányínrányín. Mọ́ọ̀mí Stella wọ́n ní ó bí ẹkú ijó ayọ̀ lójú kan náà ni mo di etí aṣọ mi mú ní gẹ́gẹ́ tí mo darapọ̀ mọ́ ìjọ ayọ̀ náà mo gbàdúrà fún gbogbo ìdílé aláyọ̀ yìí ọdún yìí tí ń lọ sópin gbogbo wa àti ìdílé wa àní bá lọ àmì o. Ohun rere ẹkún àtọ̀fọ̀ kò ní yà sílé wa lórúkọ Jésù àmín ẹ já lọ tààràtààrà sọ́dọ̀ mọ́ mi ìyáàfin Fáláyé wọ́n ní bá ayọ̀ mi kún ìbá náà ní o ní jẹ́ bá o wọ́n ní ẹ̀mí wa tó mọ òpin oṣù kẹwàá yóò mọ òpin ọdún yìí ní orúkọ Jésù àmín o happy last day of October and thank God for November àtúndúpẹ́ nínú December náà wọ́n tẹ lọ́ọ̀sì aláti Canada. Bá mi Kẹ́hìndé ó ṣe ní Salimon ṣe ti rọ́bà yín wò wọ́n ní àwọn Yorùbá wá ń dúró de ìjọba kí wọ́n wá gbé ìjà wọn fún Fúlàní ní o àwọn dìndínróbó ní àwọn Yorùbá wa yìí o. Bá mi orí Ọlọ́run rí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby congratulations in advance as Olúwo will become the new ambassador of the Amugbos. Bá mi ẹ má sẹ́ndì fọ́tò yín sí aládàjẹ́ o mo ti kọ petition sí Sowore o ó dẹ̀ ti àpúrúfù rẹ̀ o ẹ fọkànbalẹ̀ nǹkan tí kò tó máa ṣẹ́kù rí Ọlọ́run rí from Dallas, Texas. At Ìṣọ́àdé bá mi ní àyà mú nǹkan ìbá confam ìbá cowboy ó tọ́ nǹkan lánìí kò mú nǹkan o. At Vikayo Victor wọ́n ní ẹ̀wọ̀n kó ọjọ́rọ̀ o Bobby ṣé ẹ̀rọ tútù ẹ̀rí tí mo dìbí rẹ̀ àná yẹn ó ti ẹ̀ warm díẹ̀ ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ bàbá yà ń dìbí rẹ̀ ní àbí torí rẹ̀ ní ẹ ṣe ní Saragiri sí kọ́nà yóò sì dáa fún yín lórúkọ tẹ́ ẹ pé Saragiri ni jàǹbá ọkọ̀ ní Nàìjíríà ti pọ̀ jù
àti bí ẹ̀mí ṣe ń ṣòfò ìjọba ló mẹ́ẹ̀ lórí ìjàmbá tó ń ṣẹlẹ̀ lójoojúmọ́. All the trailers drivers are on ogun olóró and some drivers gave the motor to the motor boy. Wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan pa bẹ́ẹ̀ ni wọ́n máa ń gbà wá ni. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi Stella o náà ni o wọ́n ní bàbá wa ẹ má bínú bàbá wa Akínyẹmí ò ní nọ́mbà wí o. Àwa ìyàwó òbí àwa ò sì fún ọkùnrin kankan mọ́ o. Ojú kan ni àdá ti wá ní tí ẹ bá fẹ́ fẹ́ ìyàwó mìíràn lé mọ́mì wa Ọlọ́run á pèsè ìyàwó rere mìíràn fún yín. Bá mi Akínyẹmí ò ní ọ̀gá wọn làwọn ìyàwó mi làwọn ò fẹ́ yín o. Ẹ̀yà dọ́dọ̀ wọn mi tó yìnbọn rí ẹja gbọ̀ntàn sọ wọ́n fi hàn pàǹtì hàn ní. Wọ́n ní justice for ẹ̀mọ́ gbọ́ ẹ̀jẹ̀ ń túnka mo rògò lọ́wọ́ ọmọ. Wọ́n ní justice for bàmí Akínyẹmí ò ní. Tá lè wá justice fún ṣé bàbá mi Akínyẹmí ò ní ran injustice. Oh my God, jọ́ ti ń bá mú yín. Ó dá o máa mi Josephine Aláwìyé wọ́n ní òbí àtàyà Ọlọ́run yóò máa dáàbò bò yín àmì ò àtẹ̀yìn náà wà ń gbádùn ìròyìn tó ń gbé wá débẹ̀ wá fi pàkà múṣin olóòṣà àbòsí dára o. Wọ́n bí àbòsí ń sára lóore. Ayọ̀ ní tiwa Tókunbọ̀ wá fi Agége sọ́kàn o. Shanti pọ̀ lójú railway line from London wọ́n tẹ̀lé ọ̀fíìsì abẹ́ ẹ̀ ní o kó fi Agége sọ́kàn. At Michael Junior wọ́n ní èmi ní Tóyìn ìyá Michael lọ́sọ̀nù Hallelujah láti Sùúrùlérè ìbá agbọ́mọ̀bí wọn. Àwa Celestia máa ń kọrin kan o. Ẹni tí Ọlọ́run ṣe tiẹ̀ kò sí ẹni tí ó lè kọjú ìjà sí. Ó yẹ kí Natasha jó ó yẹ kó yọ ẹni ayé pápápá tí ó ok ó yẹ kó jó ó yẹ kó yọ o. Ó yẹ kó jó ó yẹ kó yọ ẹni aráyé pápápá tí ó sì ẹ̀kú ó yẹ kó yọ o. At mo dúpẹ́ fún ni this cap no get part 2 bẹ́ẹ̀ ni part 1 ẹnu. Bá mi Akínyẹmí ò ní ti sọ̀rọ̀ àwò bóyá sọ̀rọ̀ àná wọ́n ní ẹ̀ ló gbogbo ilé ẹ̀ sọ́ra fún àwọn asánsọmọ́rí ẹlẹ́sìn jihadis wọ̀nyẹn o. Àwọn ọmọ gúnmi ẹ jọ̀wọ́ ìyẹn ẹlẹ́sìn àlàáfíà ilẹ̀ Yorùbá ẹ sọ̀rọ̀ sókè ẹ má jẹ́ kí àwọn asánsọmọ́rí ọmọ gúnmi kó bá wa nílẹ̀ Yorùbá o àní rógun nílẹ̀ Yorùbá o. Akínyẹmí òní from Kansas City USA bá mi ẹ̀fẹ́ yàwó mọ́ ni. Àtìmọ́rí Adéyẹmọ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bàbá oníjó lọ́dọ̀ onírìṣà ìyẹn gómìnà Ọ̀ṣun Adeleke ó mọ nǹkan tó ń ṣe o. Ṣé bí ẹ gbọ́ orin yẹn bó ṣe ń lọ nígbà tí wọ́n bá fẹ́ gba nǹkan ìwà oníwà ni wọ́n mọ̀ ń bẹ́ẹ̀ nígbà yẹn náà mọ̀ ń rántí orin Sẹ̀lẹ̀ àtòrin Kérúbù máa ń wo onírìṣà náà mọ̀ wípé bàbá oníjó gbé wọn mọ́ra ni wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. At Mary Ajayi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby you are always happy your joy is permanent yo amen tí yín náà permanent kò ní temporal. Mọ́ mi fún mi lọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby olólùfẹ́ àwa Sweet 16 ibà kéde mọ́ mi tó kọ́kọ́ kọ́mẹ́ǹtì rẹ̀ lẹ́yìn náà ibà mi olùsínà àdúrò mọ́ mi Grace olùsòótọ́ ẹjọ́ ẹ bá ń wá wọn àbọ̀n ti bínú sí àní. Wọ́n ní ibà kéde fún odò àkáfàtà àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀ tọmọtọmọ ọkọ wa àwa náà ti mújójó pẹ̀lú yín o ayọ̀ wa kò ní pàdé ìbànújẹ́ àmì o ẹkú iṣẹ́ takuntakun more strength a kú oṣù tuntun á tù wá lára pẹ̀lú àṣẹ Èdùmàrè káàyà love you we love you too. Àtìbàmí Adétáyọ̀ Adégẹyìn wọ́n ní òbí kí ló rọlù àìsí Fáyọ̀ṣe tó ń sọ̀rọ̀ bí ẹni tí orí ẹ̀ ò pé ṣé gbogbo ọ̀rọ̀ ló fẹ́ máa dá sí ni kí àwọn ènìyàn lè ní òun náà ń sọ̀rọ̀ àbí ìbùkún ni fún orílẹ̀-èdè Oòduà from Newark New Jersey USA wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan ìpanu àwọn kan tiẹ̀ ti ní èmi ni mò ń fún ní èmi mò ń gbé sórí afẹ́fẹ́ mu ní tó bá sọ̀rọ̀ ọlọ́gbọ́n àgbè ọjọ́ tó bá sọ̀rọ̀ òmùgọ̀ náà kó ríra rẹ̀ dáadáa à ń fi ṣe mírọ̀ fún ni. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Victoria Bádéjọ wọ́n ní so sad may your child soul continue to rest in peace. Child molestation must stop in Nigeria. All parents must pay close attention to their children, either boy or girl. The world is no longer safe. Trust nobody, father, cousin, no stepfather. Justice for China. Oòduà Nation will win back. Happy weekend to everyone on the platform. What a love, yeah. Bẹ́ẹ̀ náà ni mo rí wáìnì bọ́n sì mọ́ fún àánú. Bẹ́ẹ̀ ni ẹja dọ́dọ̀ bá mi Richard fi dàpọ̀ mọ́mì nǹkan kí n kọ́kọ́ béèrè mọ́mì torí wọ́n fọwọ́ ara wọn fi yọ̀ǹda mọ́mì fún mi ni. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby no evil shall befall you in Jesus name. Amen. Àpò ètò we love you too bàmí láti bí. Mọ́mí Dorcas Jallo láti Netherlands Holland wọ́n ní brọ́dà mi Ọ̀gbẹ́ni Bobby kò sí justice gidi ní ìlú Nàìjíríà ó sú mi o àwọn rádaràda rédèrèdè àwọn ẹbí eléri ibú dédé wọn kò ní nísinmi kò ní sí ìfọ̀kànbalẹ̀ fún àwọn ẹbí tó pa ọmọ tó kú ikú oró lórúkọ Jésù àmín. Abiyamọ ìṣépèsùnmí lè tẹ ẹṣẹ́ yìí
àròrọ̀ mọ́ ẹ yá tẹ̀síwájú àti dọ́dọ̀ mọ́ mi Kudirat Wahab wọ́n bú sẹ́rin ayọ̀ wọn tẹ love rẹpẹtẹ sí wa. Bá mi Rahim Yusuf èmi mo kọ́kọ́ kí yín lánàá àbọ̀rúbọ̀yè o wọ́n wá dá padà wọ́n ní Bobby àbọ̀rúbọ̀yè abọ́yìnbọ̀ sísẹ ló yẹ kẹ́ kí mi kẹ́ wá fi gbó àtọ́ sí. At Truth Questions wọ́n ní bàbá àti ọmọ bá ọmọdé sùn bá a ṣe gbọ́nu o. We are truly at the end times. Na so them one pardon Abdulrahman tó pààyàn wọn lọ. Abdulrahman bo ẹ ń bá gbìyànjú rẹ̀ gan-an. Gómìnà tó bá gbìyànjú ẹ̀ gan-an yóò wọlé ló yẹ ni. At Fọláṣadé Abíóyè wọ́n ní akọrin ló yẹ kẹ́ ẹ máa ṣe ní ṣọ́ọ̀ṣì o kẹ́ ẹ máa kọrin fún Jésù. Wọ́n mi ẹ ṣeun. At Mojí Adésanya wọ́n ní justice for Ochanya. Mọ́ọ̀mí Dorcas Jálò wọn ní adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún òpin oṣù kẹwàá October yìí o ọpẹ́ èèyàn àti ògo fún Jésù àmín oṣù kọkànlá November àdẹ̀báwa ní ayọ̀ àtàlàáfíà lórúkọ Jésù àmín. At Richard ọmọkànramọ wọn ní Jésù àbòsí mọ́ọ̀mí ìyá Jésù náà ní àpò Jésù lánàá wọn ní kápá àbòsí lé gbàtà wà ní abala pàkà. Bami Oladewale wani, but now that most of the resources that could have made us whole are now looted and stolen by few among us. But how and where do we start to either retrieve and castigate thieves, or we continue to lie to ourselves as if nothing ever happened? Wọ́n wá ṣèkìlọ̀ wọ́n ní ẹ̀sùn agbẹ́jẹ́mọ́wọ́ ìtọwọ́ ọmọ yín bọ́sọ̀ yàn fún alákatakítí olóṣèlú wọn ìyá àbí ìta ni nínú ọmọ Nàìjíríà tí ó gbójú ajé kò ní sọ àbí a kì í ṣàwí bẹ́ẹ̀ kà kú síbẹ̀ àìwí bẹ́ẹ̀ kà kú bẹ́ẹ̀ bá mi. Ẹ káàbọ̀ padà yóò kò ní yẹ̀lẹ́ o happy new month once again ìṣẹ̀lẹ̀ kan yóò ṣẹlẹ̀ o nínú ọdún tá a wà yìí o kó tó kọjá ìṣẹ̀lẹ̀ ńlá kan yóò ṣẹlẹ̀ o tí Yorùbá nation ó fi rọ̀nà lọ tá ó fi rọ̀nà lọ tá ó fi óyá àtẹ́wà tá ó fi rọ̀nà lọ tá ó fi rọ̀ ẹ̀yà tá ó fi rọ̀nà lọ tá ó fi rọ̀nà yóò sì rí nù. Ó dá wo ẹ̀ka àpòpadà wá nǹkan jókòó lé wá nǹkan fìdílé bẹ́ẹ̀ náà ni kẹ́mọ́ wá nǹkan tẹ́mọ̀ fi sọ̀rọ̀ àjìjà as per today is weekend and today is the first day in November bẹ́ẹ̀ náà ni kẹ́ wá nǹkan olómi tútù tàbí ẹlẹ́rìndòdò tẹ́mọ̀ fi tì sọ́hún kéèmí mọ̀ gbé yín débẹ̀ gbogbo ibi tá a ti mẹ́nubà alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ẹ jẹ́ á bẹ̀rẹ̀ látòrí USA náà ní gbogbo òròyìn tòní tó dálé lórí USA Nàìjíríà àwọn tára ń kan ẹ̀mọ́ kanra má wà o àwa kọ́ la fi ń sí kàtígórì o ó dá alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ẹ jẹ́ á lọ sí ó dá alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ẹ jẹ́ á bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn USCIS ìyẹn United States Citizenship and Immigration Services wọ́n ní ká sọ fún gbogbo ẹni tó bá fẹ́ fẹ́ ọmọ ìlú àwọn ọmọ orílẹ̀-èdè àwọn tó sì fẹ́ fi níwèé pé àwọn ti rèsì bá o wọ́n ní báyìí kò sí ọ̀nà àbújá lọ́rùn ọ̀pẹ mọ́ lélẹ̀ tó fẹ́ èèyàn kan tẹ́ẹ̀ní ní relationship wọ́n ṣe interview fún yín ẹ mọ̀ kálòlò ẹ ní lákàntì kan náà ẹ mọ́ra yín kò sí ẹ̀rí wípé ẹ ń ṣe wọléwọ̀de kò sẹ́rí wípé orí bẹ́ẹ̀dì kan náà lẹ̀ ń sùn kò sẹ́rí wípé tọkọtaya ní yín ẹ ń sáré ń jí wọ́n ní kò ní ìṣirò ẹ̀ mọ́ o wọ́n ní wọ́n ti emphasize a stricter scrutiny of marriage authenticity bọ́n ṣe mọ́ authenticate ẹ̀ báyìí wọ́n ní gbogbo ọ̀nà làwọn ò fi mú ẹni tí wọ́n ìbá ṣe tọkọtaya tó ń pera wọn tọkọtaya àmọ́ history láti ti gbọ́ ẹ̀gbọ́n lọ sílùú òyìnbó ó fẹ́ àbúrò rẹ̀ láti Nàìjíríà bíi tọkọláya bí wọ́n sì bí lọ́kọláya níwájú òfin wọ́n sì ṣe lọ́kọláya wọ́n fẹ́ra wọn gbà wọ́n gbò yá wọ́n divorce orúkọ mi ìlẹ̀lòmíì jẹ́ lẹ́yìn òdì torí ọ̀rọ̀ òwe náà ni wọ́n ní báyìí tọkọtaya tí ó bá fẹ́ra wọ́n gbọ́dọ̀ jọ ní joint account ẹni kí ló lè ń bẹ̀ ìgbà wo náà fi ń sí joint account ó lè jù bẹ́ẹ̀ lọ ó lè náà ọmọ tán máa ń lò tí yẹ pé ó níye tán máa ń gbà already bá a ṣe gbọ́ o pé ó níye tán máa ń gbà o wà kò yẹ ká máa sọ gbogbo àwọn ọ̀rọ̀ yìí ṣùgbọ́n àmọ́ sẹ́nu kù wọ́n ní lọ́wọ́ yìí bẹ́ẹ̀yàn bá kó sọ́wọ́ obìnrin kankan iṣẹ́ owó tó ń ṣe tẹ́jọ́ ní joint account àfi tó bá fowó síbẹ̀ ló kù bóyá ẹ kàn sí for sake ẹ kàn sí tó lákàntì mi tó ń fowó rẹ̀ sí
torí dandan kọ́ ni kó gbò wá owó ọwọ́ rẹ̀ sínú àìmọye obìnrin tó yẹ pé yóò kọjú ọkùnrin mi sórun alẹ́ pé ó ti mọ̀ pé fẹ́ fi ìgbàwé tí ó kọjú rẹ̀ sórun alẹ́ gidi tí ò bá sì ṣe báyìí yóò kó bá àtìwé o àtowó owó gbónú. Wọ́n ní ara àwọn ìgbésẹ̀ tó fẹ́ gbé nìyẹn o. Wọ́n ní stricter scrutiny báyìí o. US-CIS is applying greater scrutiny to all marriage-based petitions to ensure the relationship is genuine. Wọ́n ní enhanced evidence requirements. Applicant must provide stronger and more comprehensive documentation such as joint bank accounts, leases, ìyẹn bóyá ẹjọ́ fi lé rẹ́ǹtì, utility bills tí ó lórúkọ rẹ̀ nú tí ìkàn ṣe pé bóyá ẹ̀kàn ríra yín àbẹ́ ẹjọ́ ń gbé wọn wá wòyìn lé wọn bọ́ nú ilé rẹ̀ pápá àpàbọ̀ ṣe lọ tán ó tún ti gba létí ẹ lọ ẹjọ́ sí a utility bill tẹ́ẹ̀jọ́ mọ̀ sí bí tọkọtaya tẹ́ẹ̀jọ́ mọ̀ gbọ́ bùkátà ìwọ ló ń sanwó ná orúkọ rẹ̀ ló wà níbẹ̀ orúkọ ọkọ ló wà lórí ilé orúkọ ìyàwó ló wà lórí gáàsì. Wọ́n ní nǹkan fẹ́ nìyẹn ní ìsinyìí o. Photos of the couples wọ́n lè máa pàdé yítírì gan wọ́n lè wà lórí bẹ́ẹ̀dì kankan ya fọ́tò kan sí kan fira wọn lẹ́m̀bẹ́ kan sì kóníkálùkù tí ìgbà tiẹ̀ lọ. The letters of support from friends and family yóò ṣe kọ́ wọ́n ní longer processing time yẹn gan wá lè jù báyìí o. Wọ́n ní processing time can be lengthy with an average of 14 months. Wọ́n ní yẹn ó sì bẹ̀rẹ̀ láti August 2025 ó ti bẹ̀rẹ̀. Wọ́n ní with an average of 14 months. Ṣùgbọ́n mo tún yọ gbọ́ o average lélẹ́yìí o. Wọ́n ní ó lè wọ 64 months. Mo ní ẹ bá ń calculate 12 months mélòó la rí inú 64 months. Wọ́n ló mọ̀ fẹ́ẹ̀ tó ọdún 5 àtààbọ̀ ọdún 5 àtòṣù 4. Mo ní lẹ́sù gbéyàwó èèyàn tàbọ̀ pé èèyàn wọlé àti ẹ̀gbọ́ tọmọ ṣùgbọ́n tọkọtaya là ń sọ ní ìsìn. Ìgbà táwa ṣe ti bóyá mo lóṣù 3 ilé ìlágbára o. Increased consequences. Denied applications are now more likely to be referred to immigration courts, potentially leading to removal proceedings. Ní wọ́n bá ti ká ọ báyìí wọ́n gbé ọ lọ kóòtù nù. Use updated forms. It is crucial for applicants to use the most current versions of the forms. Mandatory interviews in person. Interviews are becoming more common. Wọ́n lójú àwo làwọ́ fi gbọ́ bẹ̀ báyìí wọ́n mọ̀ bí question yóò sì gbọ́dọ̀ tà sí. Kì í sì pé wọ́n jọ kó yín pọ̀. Kọ́lọ̀ wo nìyàwó rẹ̀ like jù? Kọ́lọ̀ black ni. Kán wá lọ bí kó sì jẹ́ blue ni. Kán wá lọ bí ìyàwó pé kọ́lọ̀ wo ló like jù tọkọ ẹ mọ̀ kó like jù kó wá ní blue. Wọ́n náà mọ̀ já ibẹ̀ náà ti mọ̀ já wọn. Imagine àwọn tó jọ gbé pọ̀ bó ló ṣe fẹ́ mọ kọ́lọ̀ tí tó like jù. Sẹ́yìn lè sọ kọ́lọ̀ àwọn ìyàwó mi wọn kọ́lọ̀ tí mi like jù bí. Wọ́n máa ṣe interview fún mo gbá àwọn ìyàwó mi bí àtẹ̀mí ẹ̀ẹ̀kan fún àwọn wọ́n ní prepare your documentation dáadáa, gather strong and comprehensive evidence to prove the legitimacy of your marriage, including financial record, joint asset and personal photos. Submit gbogbo ẹ̀ náà láti sọ ǹjàre àfidẹ́rù báyìí o ṣùgbọ́n wọ́n ní bí ó ṣe máa rí nù báyìí o kẹ́ ẹ múra alẹ̀ ẹ má ṣe mistake o. Any small mistake báyìí wọ́n ló lè kọ́ sí yín o. Àwa kó ń bẹ àti ní lọ sọ́dọ̀ Ted Cruz. Ẹ jẹ́ àkọ́kọ́ padà sí Nàìjíríà náà ká tó padà sí orí ọ̀rọ̀ kàtígórì tán fi Nàìjíríà sí ó ṣe dùn wọ́n tó ká tó wá mẹ́nu létí Ted Cruz náà. Ẹ jẹ́ á dé ọ̀dọ̀ bàbá mi Fẹ́mi Fálànà níbi tán ti gàùn sí máìkì ṣùgbọ́n ká tó lọ sọ́dọ̀ wọn kọ́kọ́ bá ń tẹ̀tí àwọn ará Òwòrò sí tínú ń bí tán fẹ̀hónú hàn tí wọ́n sì ń sọ owó ìgbésẹ̀ tán ti gbé tí wọ́n sì sọ pé àwọn ò rí kí ìjọba pèsè nǹkan kan fáwọn ọkàn wò lé mọ́ àwọn lórí. Ẹ bá ń tẹ̀sí ká tó wá lọ sọ́dọ̀ bàbá Fẹ́mi Fálànà tán gbèjà wọn. They will be able to highlight the provision they've made for us before demolition. At least if they come here, they'll tell you maybe they provided this place for us to resettle us, or the provision they've made for us. Have they made any promise at all? We did not see any of them, any of the officials. No. Have they made any promise to say, okay, there are two things government would likely do. Yeah. One is, ab initio, you were wrong to have been here. Yeah. So that is not our responsibility. You should have done your homework before coming here to build. Yeah. And they may not do anything about that. There could be that, okay, because to have a human face, yeah, we need this for public good or whatever it is. Yes. That will move you
That's what I mean by conversation. No, none at all. None. Besides, of course, what you told yes, us besides, earlier, no. They've never invited a proposition for 2-bedroom flats. Yeah, that was just a rumor by one of them. Okay. Not that, I told you that the meeting was not conclusive. Okay. Yeah, at the house, it was not conclusive. But can you confirm to us as we wind down now that all landlords association, at least within your jurisdiction in Ojileru area, have valid title deeds and certificates of occupancy? Many of us have a certificate of occupancy, valid paper, but majority, many of the settlers, they were there more than 50 years ago. In Ojileru? In Ojileru, yes. More than 50 years ago. Let me tell you, I was here in 1986. When I was making the foundation, I bought a bag of cement at the rate of 20 naira. I told Kabesi Wema and his father that when he was talking about compensation, that when I was making foundation, I bought a bag of cement at the rate of 20 naira. That now a bag is about 10,500 naira. What would be the adequate compensation for us? You just rubbish that one up. No response to that. ẹ káàbọ̀ padà òun náà lẹ ti gbọ́ yẹn o wọ́n ṣe ń wọlé lọ nìyẹn o ṣùgbọ́n bàbá Fẹ́mi Fálànà tán wà ń di òfin tán mọ òfin àwọn náà wà ń kóòtì lọ́ọ̀ fún wa ní ìsìn bó ti jẹ́ pé wọ́n kóòtì lọ́ọ̀ débì kan mò ń wò wípé ibi tẹ́ ń kóòtì lọ́ọ̀ lọ ẹ̀ àwọn pàdípàdé àwọn eléyìí ò ràn lọ́ọ̀ àwọn eléyìí ò ràn òfin ṣùgbọ́n wọ́n ní basis gbogbo nǹkan náà nìyẹn pé wọ́n bá bẹ́ẹ̀ bá lè sára gírí tó gbalé ẹjọ́ lọ wọ́n ní ẹni tán ló máa wín kò sí bó pẹ́ bóyá ẹ bá ń tẹ̀sí ilé agbára ìjẹ́ agbọ́bí tó ti ń sọ wípé àní gómìnà ò láṣẹ láti wọlé mínísítà ò láṣẹ wọ́n ní gbogbo eléyìí tí kọmíṣánná Wahab wà ń wo kiri nǹkan ìgbóná ti gba àṣẹ ṣé ìṣe lọ́dọ̀ gómìnà ni àádọ́dọ̀ gómìnà ń bá mi bá ilé ìtàn rẹ̀ èwo ní kíní lọ́jọ́ sí ní trade fair wọ́n ní gómìnà ló ń wọ̀n mọ̀ sí ẹ bá ń tẹ̀sí lábẹ́rẹ́ jẹ́ agbọ́rọ̀ kan ẹ̀ láìtì wa àwọn tó mọ òfin. First of all, we have to realize that we are operating under a democratic system of government. By virtue of Section 43 of the Constitution, every Nigerian has the fundamental right to live in any part of the country, to acquire property in any part of the country. This is also guaranteed by Article 14 of the African Charter on Human and People's Rights. Now, the entire provisions of Chapter 4 cannot be derogated from. None of the provisions of Chapter 4 can be violated or breached by the government without following due process. In other words, when it comes to demolition, there are provisions of the law in Lagos and the FCT, and indeed in all states in Nigeria. With respect to Lagos, you have the Urban and Regional Planning Law. In Abuja, you have the Urban and Regional Planning Act. Under both laws, there are specific provisions dealing with giving of statutory notices and bodies to entertain complaints. And if those complaints fail, it is the appeal committee that can order demolition. No governor, no minister has the power under the current constitutional arrangement or legal system to decide that Dr. Reuben Abati's house has not complied, or in the building of the house has not complied with certain provisions of the law. Therefore, I'm going to demolish the house. Nobody has such power in Nigeria. You have to go to court to say the owner of this house has violated the law. We want to demolish the house in line with the provisions of the law. And the court will look at it and say, please go ahead. But in the case of Abuja and Lagos, in the case of Abuja, there is a regional and urban tribunal set up by the government to determine when a house should go down. In Abuja, the minister he cannot usurp the powers of that regional tribunal, In fact, in 2017, the Attorney General of the country made rules and for the procedure that will operate in that tribunal. That tribunal is here. And is constituted by competent people in the building industry. Now, that body is not allowed to perform its functions. So it is illegal on the part of the minister to say, I'm going to continue to demolish houses. In fact, the illegality was taken to a very embarrassing level. When recently, the minister ordered or threatened to seal off
34 embassies in Abuja, or 34 buildings, hosting embassies in Abuja. And I had to come out to to warn the government against violating the provisions of the Vienna Convention. It does not allow you to collect ground rent. All right. Or taxes collected from citizens. He hasn't responded. And I pointed out that those embassies are extra-territorial. You can't move there and say, oh, because you have not paid ground rent, I'll see you off. No, you can't seal off a building in Nigeria without a court order. So, coming back to Lagos, in this particular instance, those whose houses were going to be demolished, those who were not paid compensation, ran to us, to our law firm, and we took their instructions and approached the Lagos State High Court. And the court saw the urgency and the need to preserve the rights. So on Thursday last week, the government, the court granted an order. Thou shalt not do it until this matter will be properly heard. On Friday, the following day, certified true copies of the order were served on appropriate government agencies and officials. But on Saturday night, in the dead of the night, bulldozers invaded Oworoshoki. And when I got information, I called government official. You cannot do it. We have served you the order. Mr. Falano, just to save time. And one of them said, we are going to do it. Heavens will not fall. Well, we'll see whether heavens will fall. Heavens never fall around here. Ó lè káàbọ̀ padà ọ̀pọ̀rọ̀ kàgbọ́n o afẹ́fẹ́ ní gbé lọ ẹjẹ́ wá dé ọ̀dọ̀ Dangote látìgbàtàn ní ààrẹ Tinubu ti bọwọ́ lu 15% lórí tariff oil importation tí àwọn èèyàn sì ń kíra fún wọn tán ni yóò fi jẹ́ kí àwọn petroleum refinery Nàìjíríà yóò fi jẹ́ kán lè strong sí ni táwọn kan ní irọ́ wọ́n fẹ́ sọ Dangote di oil demigod ni mo ní ó dáa. Ìjàgbọ̀n tí Dangote náà fẹ́ sọ wọ́n ní the Dangote Petroleum Refinery has pledged a steady supply of petrol and diesel nationwide during the upcoming festive period. Bí ọdún bọ̀ lóòótọ́ ọdún lọ sópin pé ẹ má worry gbogbo àníyàn yín lórí ọ̀rọ̀ epo bẹntiró wọ́n láwọn kájú ẹ̀. Wọ́n ní ẹ má jẹ́ kí èèyàn kan dẹ́rù bà yín o. Gbogbo àwọn tí máa ń ṣe scarcity sọnù artificial scarcity wọ́n ní kò ní sí ní December yìí. Wọ́n ní as its daily output now exceed Nigerian consumption capacity pé iye tí ń gbé jáde iye epo tí ń fọ̀ wọ́n ní lójúmọ́ ó ti kọjá iye tí Nigeria need pé ó ń ṣẹlẹ̀ báyìí ni. Wọ́n ní the group chief branding and communications officer of Dangote Industry Limited, Anthony Jejina, said in a statement made available to our oníròyìn lẹ́ni ọjọ́ Saturday wípé refinery is currently dispensing over 45 million litres of petrol and 25 million litres of diesel daily. Mo ní mélòó nú ẹ̀rọ ọmọ Nàìjíríà fẹ́ mu tí n bá ní wọ́n fẹ́ mu kì í ṣe pé wọ́n fẹ́ mu sẹ́nu o. Ó wá sọ ní production capacity àwọn ti surpass national demand. Ó ní we are collaborating with the regulations and distributors to ensure efficient delivery across the country. Dangote remains committed to powering Nigeria. Pé àwọn gangan nílé agbára Nigeria o. He noted that increased domestic refinery has helped stabilize the naira by reducing foreign exchange outflows and supporting local currency inflows. Pé àwọn èèyàn tí ń ná náírà dáadáa báyìí mo ní ń bo dọ́là àwọn tí ń ná dọ́là pọ̀ dáadáa. Defending the government's new tariff policy, Jenjen described it as a necessary measure to shield local industries from unfair foreign competitions and product dumping. Pé wọ́n ti sọ Nàìjíríà di àkìtàn wọ́n ń gbé oríṣiríṣi nǹkan wọlé àtẹ̀kù tán fọ̀ mọ́ àtẹ̀lé ìtàn fọ̀ mọ́ wípé ó ti ẹ̀dàbà rẹ̀ Tinubu ṣe ṣe yẹn. Dumping destroys jobs and discourage industrial growth. He warned, urging stricter enforcement to stop the importation of substandard petroleum products that has threatened public safety and local producer. Ó ṣẹlẹ̀ lọ́jọ́ kan náà nígbà tí ọ̀rọ̀ tó sọ yìí ó necessary o. Àìmọye mọ́tò ti knock tí sì ṣe wípé wọ́n rọ ọ́ìlì burúkú sí. Ọ́ìlì náà wàhálà ní ọ́ìlì kan máa ń rọnu mọ́tò gbàrọ̀ gùdù pọ̀ bí. Mobi one ló gbọ̀rẹ̀gẹ̀jigẹ̀ ló gbìnà jàǹgbà kan táwọn èèyàn lò ń gbò yá àwa tá ń lo mọ́tò mo rántí ìgbà kan Nàìjíríà tá bá ti fẹ́ lọ ṣe sáfíìsì mọ́tò báyìí wọ́n sọ fún wa wá ní Mobi oil tí ń ṣe bákan wọ́n ní Mobi oil ṣe bákan ó ṣe báwo mo ní ọ̀pọ̀ rẹ̀ àìmọ̀kànmọ̀kàn ní ṣíá
irú àwọn epo bẹtiró epo burúkú tán ń gbé wọlé látòkè òkun ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ sọ́fọ̀ wọ́n ní sọ́fọ̀ pọ̀ nínú mi yóò mọ̀ ṣe bí dísù ní tó yẹ kó light oríṣiríṣi kọ́lọ̀ láti ẹ̀mọ́ rí Nàìjíríà oríṣiríṣi kọ́lọ̀ náà ló wà níbí ṣùgbọ́n kọ́lọ̀ ti Nàìjíríà yẹn oríṣiríṣi mixture ni inú Dangote ṣáàdùn ó sì ní kán tó máa wá òfin míì tí òfin ní jẹ́ kán máa gbé epo burúkú wọlé mọ́ ó ní Nigerian can expect a festive season without fuel queues pé ẹ mọ̀ wọ́rí ẹ ní tó nílé epo ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà kan wọ́n sì ń tàbùkù rẹ̀ wípé òun gangan ni jíìnì tó wà nùgò wọ́n ní kò fẹ́ kí àwọn ẹgbẹ́ rẹ̀ kan làlùyọ ni pé kí ló dé tó ń ṣe sùtá wọn bẹ́ẹ̀ ń bá fẹ́ gbé kó wọlé kó gbé wọlé. I do understand your point, but I also think that we need to be very, very wary of this headline of Dangote refinery guaranteeing consistent petrol and diesel supply, because we have to think about our energy security here. But we also must look at our past precedents. There is no time that we have used these protectionist measures that they have worked. Even when it comes to other Dangote businesses, particularly when we look at sugar, if we look at flour, if we look at palm oil, we've had protectionist measures in the past that have just increased inflation in the country and the price for the everyday Nigerian, while we do have people who are still richer at the end of the day. It's very important that when we're thinking about increasing the amount of tariffs, 15% on diesel and petrol for every millions of Nigerians for cost recovery for a private individual. It is because they wrote it down on paper in black and white that Nigerians will spend more on diesel, on food, because most of our food is being taken apart in diesel trucks, on generators in hospitals. We'll spend more on petrol so that Dangote refinery will recover their costs, so that their profit margin is what they determine as to be the profit they should make. There is no other entity that we will do that for in this country. It is actually unheard of. Imagine that everyone should pay more tax too, so that I will earn enough profit that I deem fit, rather than make my own business worthy of the Is this what is at the heart of this tariff? They wrote it in pen and paper. They wrote it on the letter sent to the president. ó náà lẹ́gbọ́n yẹn ọ̀rọ̀ gidi lọ́mọbìnrin sọ wípé wọ́n ṣẹ̀ mọ́ ṣe o wọ́n ti torí Dangote ṣe pọ́lísì rí o lórí ṣúgà lórí fertilizer lórí sìmẹ́ǹtì ṣé ìyẹn jẹ́ kówó ẹ̀ wálẹ̀ ọgbọ́n àti sáàdà Dangote lọ́lá láti wá sọ́dọ̀ èèyàn òun nìkan. owó ẹja máa wo ibi tí wọ́n bọ̀rọ̀ ara wọn dé àwòfin wọn pa wẹ̀ẹ́dẹ́ àti wẹ̀dẹ̀wẹ̀dẹ́ ẹja kò ń bẹ́ o ẹja wa máa mẹ́nu lé inú ìròyìn tá à ń lọ gangan báyìí yọ ẹja máa mẹ́nu lé inú ìròyìn tá à ń lọ for the day ọ̀dọ̀ Ted Cruz láti bẹ̀rẹ̀ ìrántí Ted Cruz tí Ọ̀gbẹ́ni Reno Omokri tó rí pákéjì ẹ̀wà tó fẹ́ wá lò kó parọ́ ṣùgbọ́n ìyún ó pàpà sòótọ́ wípé ó ń lòun parọ́ ni mọ́tò tó lóun rà gan òun yọ plate number ara mọ́tò kúrò torí òun ò fẹ́ kí àwọn obedient movement kán lè locate ibi tó ń gbé l'Amẹ́ríkà. àṣé irọ́ ló bá dé kò lè sọ nǹkan kan láti ìgbà náà báyìí nǹkan míì ní sọ kò tí ẹ̀ sọ̀rọ̀ débi ọ̀rọ̀ Ted Cruz mọ́ ẹnu ẹ̀họ́ òwò ni ṣùgbọ́n kò lójú tì toró sì ń jambala kiri náà ẹni tó yẹ kó ra jókòó ẹ̀jẹ̀ pé àṣírí ìhun ti tú. Ted Cruz ló wá ganu sí Mike ní ìsìn ẹjẹ́ ń kàwé ṣe sọ. A former mayor of Bianco City in Texas, United States of America, Mike Arnold, has called on the Sultan of Sokoto. Mike Arnold jàre mo ṣe ń pariwo Ted Cruz ní sẹ́nitọ̀ wọn ṣùgbọ́n Mike Arnold ló ń sọ̀rọ̀ yẹn mọ́ bínú Mike Arnold ni mo fẹ́ dá ọkọ̀ tí mo mí ṣe ẹ̀ ni o forgive me. wọ́n ní Mike Arnold has called on the Sultan of Sokoto, Alhaji Muhammad Abubakar III, to provide evidence to clear himself of his alleged involvement in what he described as jihad genocide. Pé àfúrásì ọ̀daràn ní Sultan o lọ́dọ̀ tòun o wípé ó sì lọ́wọ́ nínú pípa àwọn Kìrìsìtẹ́nì. ṣùgbọ́n báyìí wọ́n ní Sultanate Council of Sokoto wọ́n náà ti wá dá lóhùn wọ́n náà sọ wípé ọ̀rọ̀ òmùgọ̀ ní Arnold ń sọ wípé kò sì ní base pé wà baseless pé kò nídìí pé ó wà watery pé kò deserve kan dá lóhùn pé Sultan will not dignify the accusation with a reply báwọn ò ní dáhùn báwọn máa remain silent. The row erupted after Arnold, the founder of African Arise International, published a string of social media posts accusing the Sultan of being complicit in pípa àwọn Kristẹni, mass pípa and resource looting in parts of the northern Nigeria. Ó ní yàtọ̀ sí pé ó ń ṣagbátẹrù pípa àwọn Kristẹni pẹ̀lú jihadism kò wá tán bí
ó sì mọ̀ tí ń sọ tòró náà ni Ọ̀gbẹ́ni Reno ọ̀dọ̀ Sultan kọ́kọ́ mú lọ nígbà tó dé ọ̀dọ̀ Sultan náà mú lọ a sì gbọ́ tí Reno náà ń kó ti Sultan mo rò pé ó ti yọ̀rọ̀ wọn gbọ́ bóyá ó ní ẹ̀rí kan torí tó fi lè sọ wípé ó fẹ̀sùn kan odidi Sàtánì Sókótó sáwà náà wà á mú òótọ́ ni ìbá náà ti ń sọ tipẹ́ kán bá kán tiẹ̀ bá wa mú ẹ̀rí gbòógì kan jáde ẹ̀rí kan tó kí mi bóyá voice ẹ̀ ni bóyá ibi tó ti fowó ránṣẹ́ ni pé ẹ̀ mọ́ pọ́n lọ àbí tó ti sọ̀rọ̀ nígbà wọn padà ìbúra àlàbẹ́ àkàtà wọn bẹ̀ náà kò kúkú kọ̀ ń dẹ́ ẹ̀mọ́ ẹ̀. Only the Sultan had earlier rejected claims that Christians were being subjected to genocide in the north, saying such allegations were false and divisive, and urged the people to always verify social media reports. Tó sì sọ pé kán mú ẹ̀rí ẹ̀ wá gbogbo ẹni tó bá sọ wípé genocide wà. The Sultanic Council later described the fresh attacks on the monarch's reputation as baseless and said the Sultan will not dignify the claims with further response. However, speaking with Iroyin Akojopo said available data and incidents across the northern part of the country suggested that the Sultan, being the spiritual and temporal head of more than 108 million Muslims, could not be entirely detached from the violent act occurring under his nose. Òótọ́ ni ẹwù ìgbà táwọn jihadis ti ń pààyàn ẹwù ìgbà tán ti ń pààyàn. Náà sí táàmù tó tẹ̀ sọ wípé ó ní kán fi wọ́n lẹ̀ o pé tọ́lọ́run náà ń ṣe o ìyẹn àwọn tẹ́rẹ Boko Haram ṣùgbọ́n tún jáde wá sọ wípé òun kọ́ lòun sọ bẹ́ẹ̀ kò sí fọ́nrán rẹ̀ lóòótọ́ àwa náà wá fọ́nrán ẹ̀ títí àárí post lárí torí ẹ̀ náà ṣe mẹ́nu bà ìròyìn ẹ̀. He said the evidence points to there being an intelligent designer of his old diabolical machine of jihad, genocide, conquest, displacement, and resource extraction. There are many provable data points, and I believe the point paints a picture that demands the Sultan to be investigated for these things. Only kí wọ́n investigate the Sultan of Sokoto. Lele tí Trump sì ti declare Nigeria. Only I'm not declaring him guilty. Olóhùn ò sọ wípé ó jẹ̀bi o. Ẹ̀sùn ló ń fi ń kàn o. Only a prime suspect. Based on all available evidence, the fact demand investigation and answers to either determine his guilt or clear him of it. Let's hear this very clearly. Ó ní ẹmú misquote òun ò sọ pé jẹ̀bi o, ṣùgbọ́n òun fura sí i. The Nigerian government, the former mayor, also alleged that the Sultan had done little to address the rise of militant Fulani groups accused of carrying out numerous attacks, noting that while he once issued a fatal against Boko Haram after the group challenge his authority, no similar action had been taken against Fulani militants. But there was a time tí àwọn Boko Haram tán challenge the authority ẹ̀ wípé ìgbà yẹn ló sọ̀rọ̀ pé ṣùgbọ́n láti ìgbà náà ó fi ṣe mẹ́nu mọ́ pé kò sọ nǹkan kan mọ́ pàápàá jùlọ lórí àwọn Fulani militants tó ń pa àwọn èèyàn káàkiri. There have been more than nígbà tí wọ́n pa àwọn èèyàn yẹ́ wá tàgán mi ò rò pé mo gbọ́ nǹkan kan lẹ́nu ẹ̀. Only there have been more than 7,000 Christian massacres this year in his territory nílẹ̀ Haúsá nìkan. If his own statement that kò sí apànìyàn kò sí ìpànìyàn wọn without traditional rulers knowing about this is true, then he knows more than anybody else. Ó ní ìwádìí fi lélẹ̀ pé wọ́n pa nínú ọdún nìkan wọ́n ti pa 7,000 Kristẹni lábẹ́ imú rẹ̀ báyìí pé òun ló tún wá ń sọ wípé káwọn èèyàn mẹ́rin jáde pé kò sí tó jọ ẹ̀rí sí wà pé a jẹ́ wípé ó lọ́wọ́ sí pé ẹ fura sí. However, the Sultanate Council, Sokoto, while reacting through its secretary, Alhaji Seidu Machido, said the Sultan will not Machido reaffirmed the Sultanate Council commitment to peace, unity, and national stability, urging Nigerians to ignore divisive and inflammatory narrative. Tọwọ́ rẹ bá mọ́ ni, ó yẹ kí kó gbà kan investigate it. The Sultan will not bring himself down. He's down already. The Sultanate Council remain focused on promoting peaceful coexistence, mutual respect, and truth. We will not be distracted by baseless. Ọ̀rọ̀ tí Ogbeni Anodi sọ lélẹ́yìí tó tún jà rìnrìn lẹ́yìn ìgbà tí ààrẹ orílẹ̀-èdè wọn tí wọ́n ti declare Nàìjíríà. Ẹ jẹ́ wá gbọ́ èsì tí ààrẹ olódò federal government tí wọ́n fún ìgbésẹ̀ Trump
lánàá wọ́n ní FG has totally rejected US President Donald Trump's country of concern designation over genocide claims. Wọ́n láwọn gbọ́ ní àwọn ọgbà wọ́n ní àwọn tí ó fẹ́ fi sínú kàtígórì wọ́n ní àwọn reject ẹ̀ èèyàn fi yín síbi nǹkan ó ló lágbára láti fi yín síbẹ̀ ẹlẹ́ reject ẹ̀ ariwo náà lẹ́ pààyẹ́ kan pariwo ni lọ́dọ̀ tèmi sẹ́ẹ̀rí wọ́n ti ẹ̀ sí handle kìíní láti bẹ̀rẹ̀ wọ́n handle ẹ̀ dáadáa. The federal government has responded to the designation of Nigeria as a country of particular concern by President Donald Trump of the United States in December 2020. The US Department of State had designated Nigeria as a country of particular concern, CPC, in Friday. Trump took a similar step, claiming that Christianity was facing existential threat in Nigeria. In a post shared on social media, the federal government, in a statement released today, November 4, said the claims do not reflect the situation on the ground. In a statement which Kimebi Imotibi Mbiefa, spokesperson, Ministry of Foreign Affairs, issued in Abuja, wọ́n ní ó sọ wípé àwọn kọ́ in its whole entirety pé àwọn ò gbà o. Wọ́n ní we remain committed in our resolve to tackle the violent extremism that is fueled by special interests who have helped drive such decay and division in countries across the intersecting West African and Sahel. We mourn all the victims of violent extremism. Violent extremism náà ń pè èwo ni violent extremism pè ń jihadis àwọn wo ló wà extreme tẹ́sọ̀ wọ́n ṣẹ̀ wá ń tó yẹ kán tí ẹ̀ kọ́kọ́ fi bẹ̀rẹ̀ nìyẹn pé àwọn mọ́ọ̀nù gbogbo àwọn tó kú àtàwọn bọ́n kẹ́dùn. Like America, Nigeria has no option but to celebrate the diversity that is our greatest strength. Nigeria is a God-fearing country where we respect tolerance, diversity, and inclusion in concurrence with the rules-based international order. The US has been and we trust will always remain a close ally. Jẹ́ close ally ní ààrẹ yín ò ti rè kí close ally yín. Sì jẹ́ close ally. Láti gbàtẹ́ tí ó ti jọ gorí oyè, sán fojú kanra wọn. Because the Federal Republic, wọ́n ríra wọn ní Rome. Because the Federal Republic of Nigeria and the government of Bola Ahmed Tinubu will maintain our laser-focused, steadfast commitment to all partners who believe in genuine peace, stability. Àwáwí kò sí nǹkan kan nù lẹ́tà wọn kò gbé kò kí mi lẹ́tà àwọn ò kí mi. Ṣùgbọ́n lọ́rọ̀ kan àwọn náà ní right of reply wọ́n sì ti reply báyìí. Ẹ jẹ́ wá lọ sí ọ̀dọ̀ ẹni tó gbé wa débẹ̀ gangan tó sọ kí ni ewu tí kí ní ìbádé. Àyá ní dirty December, àyá ní ọ̀gá mi tó ń fẹ́ lọ ṣe dirty December. Mo ní bọ́ bá lọ èrò lè pọ̀, èmi kàn ń sọ àsọtẹ́lẹ̀ ní èrò lè pọ̀ nítorí gbogbo àwọn aráàlú òyìnbó tó ti fẹ́ wá tẹ́lẹ̀ pàápàá jùlọ àwọn tí ń bọ̀ láti USA àwọn UK sì lè lọ wọ́n lè ṣàgídí lọ ń tiyan torí àwọn tán abẹ́ ọwọ́ wọn náà Nàìjíríà ti gbòmìnira wọ́n sì rí nǹkan kan ṣe sí láti jọ USA sì rèé wọ́n ní Kristẹni làwọn àwọn sì mọ value Christianity. Àìpẹ́ náà ni Trump lọ UK tó fẹ̀sùn kàn wọ́n bẹ́ẹ̀ pàápàá jùlọ àwọn mayor kan ń bẹ̀ tán ń ṣe rádaràda pẹ̀lú jihadism tó fẹ̀sùn kàn wọ́n ṣùgbọ́n wọn àgbọ̀ràn sí lẹ́nu wọ́n ní kó fi tiẹ̀ ṣe tiẹ̀ ṣùgbọ́n bí tó ti lágbára náà ló halẹ̀ mọ́ yìí. Àwọn tó sì bẹ̀bẹ̀ Kristẹni Nàìjíríà ìwọ̀nba wọn nílẹ̀ Haúsá ẹ mọ́ dá wọn tilẹ̀ Yorùbá lóhùn wọn dá sí o. Ìgbà tí ọ̀rọ̀ bẹ́yìn ọ̀tọ̀rọ̀ dórí náà náà sẹ́ni dá sí díẹ̀díẹ̀ àwọn tá a sì rò bóyá kán fẹnu sí gan àgbọ̀n kankan lẹ́nu wọn. Aṣáàdúpẹ́ Bishop kìíní sọ̀rọ̀ láìpẹ́ ìkò tí ìpọ̀sẹ̀ kan òun náà lè ilé ètò ṣẹlẹ̀ṣẹlẹ̀. Ẹ jẹ́ àgbọ̀ lẹ́nu arákùnrin ó gbé wa débẹ̀ gan ni pé yóò bá ojú o. Àwa àmọ́ bóyá báwọn ọmọ Nàìjíríà bá fẹ́ mọ́ lọ USA láti bẹ̀ ní ìsìn bóyá wọ́n mọ̀ wo orúkọ wọ́n mọ̀ wo religion kò sì ṣe lọ parẹ́ ìwọ tó ti kọ mùsùlùmí sínú kíní ẹ̀ tẹ́lẹ̀ sóòrè kọ Kristẹni síbẹ̀ ni. Èmi ò sọ pé mùsùlùmí náà ń bá jà ṣùgbọ́n nígbà tán ti sọ wípé ní gbogbo àgbáyé 4,000 something ní gbogbo àwọn Kristẹni tí wọ́n ń pa ní gbogbo àgbáyé ṣùgbọ́n 3,000 something nú ẹ̀ Nàìjíríà náà ti pa wọ́n tó sì jẹ́ àwọn jihadism ẹlẹ́sìn mùsùlùmí
àwọn oníjàgídíjàgan àárín wọn náà ṣiṣẹ́ yìí wọ́n tún fẹ̀sùn kan Sultan tó jẹ́ spiritual father àwọn Nàìjíríà abẹ́wà rí báyìí yóò bá ojú yóò bá imú o bóyá àwọn kìrìsìtẹ́nì nìkan náà wọ́n dá lóun báyìí àti ìmọ̀ ní USA ni o mùsùlùmí lè lọ Saudi wọ́n lè lọ Iran o ṣùgbọ́n ní USA ẹjẹ́ agbọ́lẹ́nu bàbá yìí wọ́n gbé wa débẹ̀ gan-an. Yeah, I must say it's a very bad development, you know, particularly because of Nigerians' quest to have countries of the developed world come to invest in Nigeria. And the very bad part of it is that no country in the world, no company in the world that is into proper businesses who want to invest in a country where they are not sure that citizens' rights are protected. Many of the multinationals that have their base in the United States and the UK are also interested in the human rights situations of the countries they work in because they are shareholders at home are interested in all of those. It could get to the point where they will blacklist companies, blacklist products, and ask that, no, we don't want to patronize your companies because you do businesses in such places. But then how much that affects the profitability of those companies and their ventures in those countries is something that we're yet to study. Because you still see them, you know, like the chevrons of this world, the tech circles in Myanmar, in all places of the world where, you know, religious freedom is forbidden, you know, countries where human rights are suppressed, countries where, you know, even freedom of expression and basic fundamental rights are not available at all. Yeah. So it's a very bad one, particularly because we're trying to launder our image at this time. It's a very bad development. Yeah, in terms of a relationship between Nigeria and the United States, as this is concerned, is a very important one. The reason is simple. You know, for the United States to have come to a point of conclusion that Nigeria ought to be in that list and go a step forward to declare Nigeria as being a country of concern means that they have been, you know, taking silent stock of what is going on in Nigeria. And genocide is one of those international crimes that no civilized world will want to hear. It doesn't matter whether it's against Christians, it doesn't matter whether it's against a simple tribe or a people, or a peoples, as we say in international law. It doesn't really matter. So I think the smart thing that Nigeria needs to do is that if you have taken a look at this allegation, because it's been there over time. There's so much complaints about how Christians are being treated in Nigeria. One of the biggest pointers, one of the biggest black points is that the government is not doing anything about it. So churches are destroyed. You know, communities are sacked, and we hear the rumor that there are predominantly Christian communities, particularly in the Plateau State area, on that middle of the part of the middle belt. Yes, and nothing happens. Communities are sacked, and it feels like nothing happened. Thousands of people are buried. Nobody cares. Not even government officials go to say, "Oh, this is bad." And the much they do is just condemn it on TV, and the same thing happens the next day, and it goes on like business as usual. So I think this government should particularly exonerate itself from this complaint. That's the smartest way. But has the Nigerian government done a good job of it when it pushes back and says, look, this is not, don't give this a religious slant, that every Nigerian, whatever the religious hue is, has been a victim at the receiving end of the, you know, violence, terrorism and all of that in Nigeria? Have they done a good job of it? And how more complicated is it that we don't even have ambassadors that they are interfacing with to actually paint the correct picture of what's going on in Nigeria? Yeah, so let me start from the last point. Yes. You know, having ambassadors to pick, the countries don't get data from all these official quotas we may think. They have embassies around the world are like extensions of their countries there, so they have ways and means of getting data. And then it's not about Christianity; it's just that it's a population. Because when you talk about genocide, you're talking about a selection of people you can put in a box in one identity. And eliminate them. Yeah, so it doesn't matter. No, what I mean is that in terms of identification, yes. You know, so it could be a tribe, it could be, it may just be even a cult group, or even a splitter group. So it's not even about it being Christian; it's about it being that these are citizens of Nigeria or constituents in Nigeria who are being, you know, stereotyped, attacked because of their belonging to that group. So that's a bad part of it. This is data speaking. This is data speaking, you know, and then again, this Trump's attitude, he has been all over the world trying to make sure that minorities are protected. You can see what he did in the Middle East in the case of Palestine. Nobody saw that coming, but he was able to broker peace to make sure that the Palestinians are safeguarded and there's a little bit of peace in that region. This has been his attitude. And if you also watch what is going on in his intervention in Ukraine, you find out that this is a man who, you like it or not, is open to making sure there's peace around the world. And that's what the United States stands for anyway. So they go to the ends of the world to restore dignity to people whose dignity are being impaired by one way or the other, and most unfortunately when governments are involved. You can even see what they are doing in Myanmar also. ó dá ọ náà lẹ́tí gbọ́ bíntín yẹn o á tẹ̀síwájú arákùnrin kan náà ń bọ̀ tó náà fẹ́ já wa sí lórí ọ̀rọ̀ pé wọ́n ra nǹkan ogun ní USA pé ó ti bá ojú ó ti bá mú nǹkan ti bàjẹ́ ìwọ̀nba kékeré tí arákùnrin yẹn sọ ó make sense gan. ẹ jẹ́ àwa sáré fi fọ́nrán yẹn hàn yín oríṣiríṣi àwọn èèyàn ní sunkún sábọ́ pàápàá jùlọ on the side of Nigeria wípé kò yẹ kó rí báyìí ṣùgbọ́n wọ́n ní pápá náà tún ti gbégbèsè míì. ìgbésẹ̀ kínní wọ́n ní wọ́n fẹ́ ṣòfin lòdì sí ìtànpè ní Islamic law ní Nàìjíríà pàápàá jùlọ
n tó ń pè ní sharia law mo ní ṣé yóò ṣeé ṣe wọ́n ní yóò ṣeé ṣe á fi wọ́n pa kíni wẹ̀ẹ́dẹ́ àti wẹ́dẹ́wẹ́dẹ́ àti fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́ díẹ̀ àti wọnú wẹ́dẹ́ ó kù wẹ̀ẹ́dẹ́ ó dá bẹ́ẹ̀ náà ni wọ́n tún sẹ́ndì àwòrán kan sí mi pé kí n wá wo àwọn alábòsí yìí o ní 2014 ní àwọn ará bíi ti kóra wọn jọ àwọn náà gba USA lọ bíi ti àwọn tó lọ fẹjọ́ wọn sùn ní ìsinyìí o tán ń pariwo wípé àwọn kìrìsìtẹ́nì ló lọ fẹjọ́ àwọn sùn pé àwọn náà lọ USA o tán lọ fẹjọ́ insecurity sùn lábẹ́ ìṣèjọba Jonathan kò wá tán síbẹ̀ o bá a tún ṣe tajú kẹrẹ báyìí àfi bí former senator yìí náà ṣe gbóhùn sókè tí ń pariwo pé country of particular concern Trump's claim built on lies mo ní ẹ kàn kó ara yín sí ni iná tẹ́ ẹ ti dá fúnra yín lẹ́tún fẹnu ń fẹ́ àwọn kan ń bu petrol sí mo ló dáa tí ń ba inú àti ìkófánlẹ̀ ifá ti ń ṣe àfi bí olórí wọn ní múríkì náà tí mo ń ranjú lábẹ́ gíláàsì yẹn múríkì kí ló kọ rẹ̀ náà ọlọ́run ní jẹ́ ìrántí mi ò fẹ́ rántí ó kọ rẹ̀ ó ṣe ní ẹ̀yin kan ìkànnì yìí o ìkà of Africa pé ẹ̀yin lẹ kó bá Nàìjíríà ẹ̀yin lẹ kó bá ààrẹ olódòdẹ bí ààrẹ olódòdẹ ṣe fẹ́ràn yín tó àṣẹ ẹ lè ṣe báyìí àṣẹ ẹ lè wò wá báyìí ṣùgbọ́n bí tá a ti ń sọ yẹn lọ́wọ́ ó dẹ̀ jẹ́ àkọ́kọ́ gbọ́ díẹ̀ sí àkóbá tí kìíní yóò dà á lẹ̀ fún Nàìjíríà irọ́ ìdí ìrántí ti kí lorúkọ arábìnrin tí mo ń ṣe bíi bèbí tí mo ń kọrin obìnrin ni Nicki Minaj wọ́n nílò náà bá tẹ àtẹ̀jíṣẹ́ lórí ẹ̀rọ ayélujára náà ni ó bá tàjẹ́ àtẹ̀jíṣẹ́ sí Trump pé ó káre láì we trust you pé ìgbésẹ̀ tó gbé yìí ó dáa ìjà padà Nàìjíríà ìkànnú àwọn senator náà ló ná ó ní so US senator is now proudly declaring they will target those who help implement Sharia law in Nigeria bẹ́ẹ̀ ni as if practicing or supporting Sharia is a crime. You are free to oppose Sharia in your own country, but you have no jurisdiction to dictate the laws to us. We will defend our sovereignty. Ẹ fi Sharia pààyàn. Ẹ ti fi pa Deborah ẹ̀rí wá. Ẹ jẹ́ wá lọ sí ọ̀dọ̀ arákùnrin tí ó fẹ́ gbé wa débẹ̀. Òun náà fẹ́ sọ díẹ̀ nínú àkóbá tí ó fi kóbá Nàìjíríà. Wo wọ́n ń sunkún lórí ẹ̀rọ agbágbé gan mi ò mọ̀ kó bá wọn tó báyìí o. Ẹ jẹ́ káàmọ́ rẹ́rìn ayọ̀ ń tiwa o, ayọ̀ ń tọmọ Ọlọ́run o. The United States designated Nigeria as a country of particular concern for the purpose of genocide against Christian population. This means that the US is now going to start official procedural proceedings against Nigeria in some strategic interests where Nigeria is a concern, especially in the area of weapons deployment, because they believe that some of the official weapons that is being supplied to Nigeria find its way into the hands of these terrorists that are committing such genocide. So an action is going to be taken against them. One of the sorts of concern with that designation is that the President of the United States, Donald Trump, is not just standing on the CPC designation. He is also requesting that the House Appropriation Committee chairman and some of the committee responsible, like Tom Riley, to sit down and come back and report to him. And he claims that he will not stand idle by to see fellow Christians are being killed in Nigeria. Most possibly, there is a program or a plan for the boots to be on the ground in order to help prevent the genocide. Most possibly, this is also one of the factors that they are likely going to consider. It means that the general failure of Nigerian leadership may lead to the US boots on the ground in Nigerian soil. And this is very, very damaging to this country. So it means that there is a general vote of no confidence on the current leadership system of the country. They believe that there is a general failure of leadership to provide security of life and property, and that they must do something extra to be able to help in provision of this protection for the life and property of some of the citizens in Nigeria that they're concerned about, especially the Christians. And I believe that's what it's trying to do. So here is what I want to say. The Muslims in this country should not see this as a direct attack against them. Rather, it's a direct attack against the militant terrorist organization. So, and there should be no issue of anger pointed towards some Christian population simply because of this is happening, but rather there should be a general consensus and understanding between the citizens of Nigeria so that we should all understand that there is a failure of leadership in the country, especially the political leadership and the security leadership to provide the necessary protection that is required for a peaceful and prosperous society. And that is what led us to this problem. So the problem should be viewed from the lens of being generic, not from the lens of being religious division, that will lead to religious division between the Christians and the Muslims. And do not forget, the only interest group that went to the United States to present
in the US Congress, this concern are the Christian population. Possibly, if there is a Muslim population's delegation that also found their way to the Congress and expressed concern about the genocidal that takes place against Muslim population in Nigeria by the same terrorists, maybe that designation will have also happened. So we shouldn't tag it as one religion trying to confront the other, or Christians are trying to confront the Muslims in Nigeria. No, we should see it as the citizens that are supposed to be protected by the security and the leadership of the state that has failed, and that is why the US is trying to do that. And the US is likely doing that because only the Christian population went and reported the issue, to the Congress. Should the Muslim also go and report, they may likely be designated. So this should not instigate any religious differences in Nigeria, but rather it is something that all of us share, that there's a general failure of leadership, both in the political class, most especially the political class, then of course also the security, particularly the political class, because the political class are supposed to provide all the necessary resources for the security to function. But the political class has failed to provide these things, focus on corruption and stealing, and that is why the security are failing. Wọ́n tó sọ iná tó jáde mi ò mọ̀ pé mo lè bá ọgbọ́n lórí rẹ o, Haúsá ni o, ibi tá a ti ń retí òmùgọ̀, ọgbọ́n díẹ̀ ó jẹyọ ń bẹ o, abẹ́ẹ̀rí àsán náà gbọ́ báyìí ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, wọ́n ní kán jọ̀bẹ ẹnu kò ṣeé ṣe, ẹ jẹ́ àtẹ̀wájú. Ó dẹ̀ káàbọ̀ padà náà lẹ ti gbọ́ yẹn o, lára àwọn tí ó tàbùkù, lára àwọn kùdìẹ̀kudiẹ tí ó ṣẹlẹ̀ látàrí CPC kàtígórì tán fi Nàìjíríà sí o, wọ́n ní yóò bá ilé iṣẹ́ gan, mo ní ṣé kò ní affect Ọ̀gbẹ́ni Dangote gan títí ń lérí pé òun ó mú dọ́là wálẹ̀, òun ó já dọ́là. Ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ará bíi tágbára bá ti gùn wọ́n yìí mọ̀ ọ̀rọ̀ tán máa sọ, wá lówó tó ní náà sì rèé, inú dọ́là náà ni inú dọ́là náà ló ti lówó yẹn o, dọ́là náà ni wọ́n wá ló fẹ́ ṣiṣẹ́ lòdì sí. Ó rò pé inú àwọn tó ní dọ́là ó dùn, bó bá tiẹ̀ ṣe só yẹ kó sọ́ọ̀ta. Ọjọ́ wo ló sọ̀rọ̀ ẹ̀ ń jẹta ní Dangote sọ àbíjẹrin tá a gbé, ẹ wá ohun tó ṣẹlẹ̀ ní ìsìn. Wọ́n sì sọ wọ́n ní any business tó bá tinú Nàìjíríà jáde báyìí tán ṣe nínú Nàìjíríà, wọ́n ní international trade wọ́n lè máa accept it, táwọn èèyàn máa ní irọ́ ibi tán ti ń pa, torí gbogbo ọ̀nà sanction láti fi gbèsè Kristẹni nínú Nàìjíríà lẹ́yìn náà máa wá, gbogbo ọ̀nà láti fi gbèsè nínú Nàìjíríà mo sì rán mo wá gbogbo ọ̀nà náà máa wá. Mo tún wá yọ kankan gbọ́ o, èèyàn kan pè mí, ó sọ sọ́ọ̀mù mo ní dárúkọ ṣọ́ọ̀ṣì ẹ̀, ṣùgbọ́n sọ fún mi, ó ní sí ẹ̀rí gbogbo àwọn bàbá tán dá sí yẹn, wọn bàbá pàápàá jùlọ àwọn bàbá méjì kan wà wọn ò ní dárúkọ wọn, ẹ ti mọ̀ wọn, ìkan bíṣọ̀bù oyè bíṣọ̀bù nìkan, pásítọ̀ nìkan, ṣùgbọ́n àwọn gan náà kì mí jù ní Nàìjíríà tó bá sọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì, wọn náà dá sí wọn ní ṣùgbọ́n tí ìbá ṣe tán tí wọ́n gan tán tẹ àwọn bọ́tìn pé wọ́n lè ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ Kristẹni láì béèrè lọ́wọ́ wọn internationally, wọ́n á béèrè lọ́wọ́ wọn torí wọ́n mọ̀ pé wọ́n lẹ́nu gan ní Nàìjíríà káàkiri àgbáyé, wọ́n náà gan wọ́n láàkàn wò wọ́n pé bóyá silent ni, wọ́n náà silent, wọ́n gan wà lára àwọn tó fún wọn signal bẹ́ẹ̀ wípé ibi tí mo ti wá ń rọ̀rọ̀ ẹ̀ náà ní ìgbà tí ìyàwó ààrẹ sọ̀rọ̀ ní last 3 days àbí bàbá ilé wọn ni tán sọ pé ń ṣọ́ọ̀ṣì àwọn gan-an nígbà tó pa àwọn fẹ́ ṣe muslim ticket 2023 wípé wọ́n sì lòdì sáwọn. Èmi ò mọ ṣọ́ọ̀ṣì wọn o, mi ò mọ ṣọ́ọ̀ṣì wọn, kàn dárúkọ pé local ṣọ́ọ̀ṣì àwọn, mi ò mọ ṣọ́ọ̀ṣì tán lọ, mi ò mọ tó ti jẹ́ pásítọ̀, mi ò mọ anything nípa ẹ̀sìn wọn, mosque tí ọkọ wọn gan ti ń kírun mi ò mọ bẹ̀. So lọ́rọ̀ kan ọ̀rọ̀ ti pèsè jẹ́ ọ̀rọ̀ dìhun báyìí o, wọ́n ní yóò bọ́jú yóò bá imú o, wọ́n sì tán wọ́n ní gbogbo àwọn investors, wọ́n ní gbogbo wọ́n mọ̀ wo Nàìjíríà lọ́ọ̀kan báyìí, wọ́n mọ̀ wò wọ́n ràn ní gbogbo giant yín báyìí. Sẹ́ẹ̀sì gbogbo àwọn tí Nàìjíríà rò pé òun bá ṣe business papọ̀ àti UK àti France o, gbogbo àwọn tó rò pé òun mú lọ́rẹ̀ẹ́, ẹ rí wípé ally ti USA sọ́dọ̀ àwọn yẹn ó ju ti bí ìsí Nàìjíríà lọ. Wọ́n tún wá ní nǹkan ogun, wọ́n à ní ta nǹkan ogun fún wọn torí ara tó ṣẹlẹ̀ tán fi ta nǹkan ogun fún Nàìjíríà nígbà tó kọ́kọ́ fi wọ́n sí gúrùpù yìí rẹ̀. Ìgbà tí Biden tó mú kó ń bẹ tó yọ orúkọ Nàìjíríà kó ń bẹ náà ṣe rí nǹkan ogun díẹ̀ rà. Strength ti orílẹ̀-èdè sì rí nǹkan ogun ní sẹ́rí gbogbo àwọn tẹ̀ ń wò yẹn
tán lè mọ ti Nàìjíríà sí lòdì sí USA mọ́ jọlọ àwọn ẹ̀yìn rẹ̀ mọ́ jọlọ àwọn ẹ̀yìn rẹ̀ gbogbo wọn mọ bá ṣe ń bẹ́rí fún USA lẹ́yìn torí tó bá ti di ti ogun wọ́n nídi USA gan wọ́n nídi USA gan so nídìí èyí ibi tọ́rọ̀ dé dúró rèé àwa mọ́ ó bá bóyá wọ́n wà mọ́ fún àwọn bọ́ ṣe ṣe fún àwọn South Africa tán ní wọ́n ń castigate àwọn kan tán fún wọn láàyè ní USA pé ẹ mọ̀ bọ̀ bóyá wọ́n wà sílẹ̀kùnlẹ̀ gbogbo ẹ̀yin Kristẹni Nàìjíríà ẹ máa bọ̀ àá fún yín láàyè ẹ máa bọ̀ ní orílẹ̀-èdè wa mo sì jẹ́rìí ẹ kàn rí tí ṣọ́ọ̀ṣì ó kùn ni táwọn èèyàn ò rè mọ́ born again na pàpàǹdodo torí visa bí Nàìjíríà náà bá lè tún orílẹ̀-èdè rẹ̀ sí èèyàn kankan gbà yẹn ni pé bóyá wọ́n fi èèyàn kan sí group tí ò ní méèkì mí ni ṣùgbọ́n ipa wo lẹ́yìn náà kó ipa wo lẹ kó tàn sí nípa àwọn ọmọ ìlú yín mọ́ ipa wo lẹ kó imagine kan mùsùlùmí náà àwọn alálàáfíà nu wọn kan náà wá lọ bá wọn tí ó lè gbè wọn níjà tó lè gbèjà wọn wípé wọ́n ń pa wọn náà o iye mùsùlùmí tán pa lákàkiri àgbáyé yóò sùnmọ́ nù Nàìjíríà iye tán parẹ́ o kan náà wá ní àwọn náà lè ṣe ṣùgbọ́n èyí tó jẹ́ olórí wọn náà ń fẹ̀sùn kàn yìí ṣùgbọ́n mo mọ̀ pé kì í sọ lórí wọn nílẹ̀ Yorùbá o ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́wọ́ lórí ọ̀rọ̀ yìí o àní rí ju báyìí lọ mo ti ní àní pẹ́nu ìròyìn tòní igi kan ni ṣùgbọ́n ẹ̀ka rẹ̀ ó pín yẹlẹyẹlẹ àrùnrin bára wá sí o àwọn wo àtúbọ̀tán rẹ̀ o bóyá wọ́n wà bẹ̀bẹ̀ lọ́tẹ̀ yìí o torí kàtígórì tán fi wọ́n sí ti bàbá Ṣóyínká wà ń bẹ̀ wọ́n rìvóòkì físà wọn ìjẹta ló lọ̀rọ̀ iná ṣẹlẹ̀ kò tí ì pẹ́ kó pẹ́ bóyá ààrẹ ìsìtàn sí fún USA kó mọ̀jà ààrẹ náà nínú ṣe bí USA báyìí Dangote náà sọ̀rọ̀ pé òun ò fojú dọ́là dólẹ̀ ìjẹta lòun náà sọ tiẹ̀ wọ́n mọ̀ ọ́n wò ó pé ọ̀gá wọn náà sì ti sọ bí oṣù mélòó kan sẹ́yìn wípé òun ò ràn Trump lórí ọ̀rọ̀ ajé àwọn àmọ́ wò ní ìsìn bóyá máa ràn Trump lórí ọ̀rọ̀ ajé wọ́n kàn rò pọ̀ ọ̀rọ̀ ajé mo ní epo ẹ̀wà àrà production mi pọ̀ mo lè ta fún wọ́n kàn rò pé bọ́rọ̀ ajé ṣe lọ nìyẹn they cannot do without us we have gas we have kini wọ́n máa frustrate yín débi wípé gas ẹni nǹkan ẹ̀ mọ̀ bẹ̀ wọ́n ni ẹbí tí agbára wọn dẹrù pàgbára mu ní nǹkan nìkan ni wọ́n fi ń lo agbára ni ìbá lágbára lẹ́yìn náà ìbẹ́yìn náà mọ bẹ́ẹ̀ ṣe ń lò tẹ́ fi ń frustrate àwọn èèyàn èyí sì ń jẹ́ lọ ẹ̀ ń frustrate àwọn mẹ̀kúnnù nù Nàìjíríà ẹ̀rọ agbára á lò lé wọn lórí ẹ̀ẹ́dì báwọn USA náà ṣe lo agbára lé yín lórí wọ́n ní kàn máa taari àwọn táwọn bá deport sọ́dọ̀ yín ẹlẹ́gbà àgbàǹjẹ́ àgbà ìwọ ni kẹ́ ẹ máa tanú àbùkù lù wọn nítorí ẹ̀ náà wọ́n sì fún yín visa 5 years mọ́ ẹ̀yin náà pàdé yín wọ́n wà fún yín visa 5 years ẹ̀yin náà mọ́ fún wọn 5 years mọ́ ọ̀rọ̀ mélòó wá ní USA tí ìsọnù àwọn ọ̀rọ̀ yìí ẹ wo ilé ìtàn fi dá bàbá Wọlé Ṣóyínká lóhùn náà lánàá pé privilege ni kì í ṣe right wọn sọ̀rọ̀ jù ní gbogbo ọ̀rọ̀ yìí ní ìṣe action ní USA ń gbé dìde èbú jù bẹ́ẹ̀ lọ ní àlẹ́jì wọn jù bẹ́ẹ̀ lọ bá àgbè rẹ́nù mẹ́wàá dìde rẹ́nù tún kó bá yín sí ni pẹ̀lú gbogbo òsì tó rèé ṣe tó tún ń parọ́ ẹ̀sùn wá rè pákéjì èèyàn kan wá àna Trump ni ó fẹ́ ọmọ rẹ̀ ọmọ Amẹ́ríkà ni àna Trump ni òun ló fẹ́ ọmọ rẹ̀ adviser ìkan náà àwọn adviser Trump rí níbo ló ti ń advise Trump kò sí tó jọ genocide o kò sí ìsọ̀tà náà jáde mẹ́rin rẹ̀ wá o ẹ wo the only thing tó máa ń ba ìjọba Nàìjíríà lẹ́rù nù torí wọ́n lè mọ́ ìyá wọn lówó mọ́ ó tọ́ ní gbogbo owó tó ń ṣe gàràgàrà tàn fẹ́ yá yìí ìkan lọ́sẹ̀ ìbuwọ́lù lè bí máa sòfin tán náà gbọ́n láyé kan lọ yá wọ́n lè mọ́ ìyá wọn USA ẹ̀ ń sọ̀rọ̀ IMF ẹ̀ ń sọ̀rọ̀ World Bank ẹ̀hán wo lóní àbẹ́rẹ́ ìbá ná Switzerland yóò wá ṣe nǹkan alá USA burúkú ní Switzerland alá USA tó Switzerland yóò sí ibẹ̀ lẹ́ẹ̀tì mọ̀ pé nǹkan rọlù ẹ̀ tí mọ̀ nǹkan kan lọ́wọ́ yìí ọrọ̀ ajé tẹ̀ ń bragado ẹfẹ́ kìnnìkìnnì yín wọ kìnnì kan trillion kìnnì kan diplomacy ni ẹ̀ ń ṣe tẹ́lẹ̀ lẹ́ ń bọ̀ ń ṣe tẹ́lẹ̀ wo body language ìjọba Nàìjíríà wọ́n ti dúró gbogbo ìgbà tó bá máa sọ̀rọ̀ báyìí àtolórí wọn àti èyí tó tẹ̀lé wọn àtàsọmọgbè àtàkìgbè mọ́rù wọ́n tẹnu àbùkù bá USA mọ̀síú tẹnu àbùkù wọn
ẹ bá mọ̀ pé ẹ dúró tán ẹ lè dá dúró ẹ dá dúró ẹ mọ̀ wulẹ̀ tẹnu àbùkù bá wọn. ẹ wo àníríjú báyìí lọ́nù ròyìn tòní ọ̀pọ̀ ọ̀rọ̀ kàgbọ́n o afẹ́fẹ́ ní ń gbé lọ káfẹ́ mọ́ bá gbé ọ̀rọ̀ wa lọ òye náà sì lọ̀rọ̀ etí la fi ń gbọ́ kò sẹ́ni tó lè fojú rí ṣùgbọ́n bá a sì lè fojú rí tó kọ́lọ́mọdé àṣì ọ̀rọ̀ sọ ó lè dá nǹkan téèyàn ó fojú rí lẹ̀ òun náà ni Nàìjíríà ti ń rí báyìí o ọ̀rọ̀ lásán náà fi ń dá US lóhùn action náà fi dá padà kán dojúkọ gbogbo àwọn tán bá dárúkọ wọ́n wà níbi ọ̀rọ̀ imagine kán tún gbogbo àṣírí wọn kán sì ṣe wọ́n mọ́ṣẹ́ kán stop gbogbo amnesty igbó náà ní ẹ̀mọ̀ sí kí lẹ̀ ń wò tẹ́ fi ń fún àwọn terrorist ní amnesty abẹ́ẹ̀rí tó ṣẹlẹ̀ láàrin Israel àti Hamas ni ẹ jẹ́ n kọ́kọ́ dágbére ká máa lọ lórí àwọn onídàtà yóò yá kò ní yẹlẹ bá pin ìwọ́ba dénú yín ìmọ̀ràn yín náà sì kókó àpàdé lọ́la fáwọn abala táyín tó bá ráàyè torí a sì máa ṣe abala ẹni tó bá ráàyè a ti parí ìròyìn o mo yọ̀ǹda o mo yááfi abala ẹni tó bá ráàyè so abala fáwọn tó bá ráàyè rèé o a sì ń lọ sórí ọ̀rọ̀ Olúwo ẹ jẹ́ ń bọ́rọ̀ ìjálẹ̀ imagine pé irú àwọn ọ̀gá olórí ogun tó ṣe fi síbẹ̀ sí kàn wá gbéná ojú wọn kàn ní kò sáàyè amnesty mọ́ ẹ wo ti Israel ó ní mo fẹ́ mẹ́nu lélẹ̀ kan Israel àti Hamas ṣé bí ṣe ju wa náà sì tọwọ́ bọ ìwé àlàáfíà peace pact Trump náà wà mẹ́tí gbogbo èèyàn yin Trump kò gbìyànjú só tọ́sẹ̀ kan nígbàtí àwọn Israel rí wípé àwọn Hamas yóò wọn dojúbọ̀rọ̀ ṣé bí kan náà àwọn ẹbí agbésùnmọ̀mí bí Gumi ṣé bóun iye kan wọn ṣé bóun ló dé tó wá ń pàṣàmọ̀ fún wa pé ó dáa bí USA àti Israel ṣe make peace pẹ̀lú Hamas pé ìdí ẹ̀ nǹkan Nàìjíríà gọọmẹ̀ náà fi ẹsẹ̀ ṣàmpù mélòó lẹ tún fẹ́ ṣe pẹ̀lú àdúrà amnesty tẹ́ ẹ ti ṣe fún wọn wọ́n sì tún gbébọn kọ́rùn Israel ti padà sí dáná yá wọn torí wọn mú àdéhùn ṣẹ ṣé ìran terrorist ìran jihadist máa ń mú àdéhùn ṣẹ kékeré láti pẹ̀ka àròkó wọn àwọn tí ilẹ̀ Yorùbá náà kán tètè bá pẹ̀ka àròkó wọn gbọ́ àwọn oníjihadist àwọn onímọ̀ líle kán tètè bá wa pẹ̀ka àròkó wọn ọba wà nù wọn torí ẹ̀ láti wá lọ sọ́dọ̀ Olúwo ní ìsìn amọ́rọ̀ rẹ̀ wà lánàá níbi tí bẹ́ẹ̀ dápọ̀ àti ìfẹjọ́ rẹ̀ sún NDLEA ìpamọ́gbó ọba ni ẹ jẹ́ àtúnwá gbọ́n tó sọ nínú àbàlẹ̀ ń bára ààyè á fi lè ìdábìrì lórí ètò lónìí yóò yẹ kò ní yẹlẹ àní ìdààmú bí omi sanwó á pàdé lọ́la pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run ẹ mọ́ mi sì mí jọ I love you bàbá mi Akínyẹmí òní àwọn ìyàwó mi láwọn ò fẹ́ yín o ẹ bá ń tẹ Tolúwo sí ká tún gbọ́n tó fẹ́ sọ lórí ọ̀rọ̀ àwọn ọlọ́badé bí ẹni pé òun gangan lọ́lọ́run rán sáwọn bàbá yìí. ilé fi rí tí kí pásítọ̀ Gandhi ìjọba àfọmọ́nì láti bí láti fọmọ́ ilé fi rí táwọn Christians nísìnyí wọ́n ń wá ipò ọba àfáà tí ń wá ipò ọba wọ́n ti rí pé a ti ṣe kí ni èyí tẹ́ bá ń ṣòrìṣà bàbá aláwo àti èmi ni olóríṣà bàbá aláwo àti àwọn abọrẹ̀ àwọn yẹn ni èyí ni priest òrìṣà pastors ni priest of Christianity imam àtàfà ni priest of but when it comes to royalty ọmọ ọlá ni Olódùmarè ló dẹ̀ ní ilé tó yàn àwọn dáàbò so ẹ̀yin tẹ́ ti hijack royalty tẹ́lẹ̀ I'm taking it from you that's what I've done we have taken royalty from the hands of people that doesn't belong to them wọ́n ti mú àwọn ọba wọ́n ti sọ wọ́n di slaves wọ́n ti ní wọ́n gbọ́dọ̀ belong to ẹgbẹ́ mi no I don't belong to you ọba tẹ́yìn bá ti kó lóríṣà òrìṣà lẹ́yìn túmọ̀ òrìṣà ní nínú ìsúnkì náà ni orí ṣá God chosen orí lolódùmarè àbí ọba lórí ayé orí lolódùmarè kò sí orí mi ìbòmí olódùmarè gangan ni orí òun ló dẹ̀ máa ń ṣa àwọn tó dẹ̀ máa ń ṣàlèyàn so ẹ̀yin bẹ́ẹ̀ ṣe jẹ́ you're a pilot òrìṣà ńlá tó di apárò fún ọ̀gá jù kan lọ́fà àbí tó bá gorí èdè níta yìí fún gorí èdè ní ìsìn pé you have invented you have become a pilot you have overland airline àbí so you become big and we must be greater than our fathers. mi ò gbọ́dọ̀ sọ fún mi pé bàbá mi Ṣàngó jù mí lọ wọ́n ṣáájú mi wáyé ṣùgbọ́n lẹ́yìn I must be greater than Ṣàngó. If you are not greater than your fathers ìyànra yín wá ẹ̀yin bàbá yín bẹ̀ta. Yes, if you cannot be greater than Odùduwà, Ṣàngó, Ògún, then ìran Yorùbá ò ta. We have to be greater than our fathers.
òun náà ní glory ju abẹ́ lọ àbí Ògún ní glory ju abẹ́ lọ Jésù gan ní Christianity wọ́n bi Jésù léèrè òun ló kọ́ jẹ́ ká mọ ohun tó ń jẹ́ progressive thinking Jésù Kristi wọ́n bi léèrè pé ta ló jù nínú òun àti àwọn Mósè ó ní he who is greater than Moses Kebbi and all of them combined is here. Ẹ tún wo Muhammad náà nígbà tó náà dé kí ló náà sọ òun náà ní òun la káyìn níbẹ̀. So these are people teaching us about progressive life. O lè máa sọ fún mi pé Ògún apami Ṣàngó apami nígbà tó yẹ pé Ògún ni bàbá mi bàbá ńlá wa lògún yóò kó sí Yorùbá tó lè deny pé Ògún àti Ṣàngó òun ò tán mọ́. If you are Yorùbá you are connected to Ògún Ṣàngó Ọbàtálá it doesn't matter if you are a pastor today. If your fathers have made mistake in the past that doesn't mean you should deny them. You cannot renounce them. But you can make them wàá lè sọ fún mi pé Ògún apami bàbá mi a máa pa wọn mẹ́ bàbá tiẹ̀ nìyẹn that's why I would deny Ògún tó bá ń pààyàn I would deny máa deny bàbá mi ìyá wa mú Ògún tèmi mọ̀ ó ṣe ọkọ olókọ́kọ́ wa ní fámì ẹ̀yin ọmọ yìí sí nǹkan mìíràn tẹ́ máa ṣe o àti kẹ́ lọ kọ́ bẹ́ẹ̀ lọ ṣe kí ni lọ ṣe sí àgbẹ̀